Welcome to Nigeria. Ìlú tó lókìkí tó bá ń sọ̀rọ̀ nípa ajínigbé insecurity abẹ́rẹ́ nǹkan ibi tí mo tún fẹ́ mú yín dé yìí fọ́nrán iṣẹ́ ìjáde ní o wọ́n ní ṣùgbọ́n ẹ mọ̀ fọ́ táwọn ọmọléeṣẹ́ ológun wọn bá jáde wípé kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀ wọ́n ní àwọn tó ti ẹ̀ dàmọ̀ nínú comment section bí tí mo ti rí fídíò yìí ṣé n sọ bí tí mo ti rí ọ̀dọ̀ Túndé Ednut tí mo ti rí àìbáàmọ̀ tó bá ń wá ṣọ́ọ̀ṣì ẹ̀ ọ̀dọ̀ Túndé Ednut lèmi ti kọ́kọ́ rí àwọn kọ́mẹ́ǹtì àwọn tó mọ fíléèjì wọ́n ní Niger State ẹ wò àwọn bandit lẹ́rí yẹn láàrin ìgboro láàrin àwọn ọlọ́kadà wọ́n láwọn ológun náà correct tó ń sọ wípé àwọn aráàlú àwọn ni wọ́n ń gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́ fún àwọn security officers ní Nàìjíríà wọ́n ní àwọn náà jẹ́ káwọn rojú ráàyè àwọn náà jẹ́ káwọn kógojá lórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n ẹ wá wo àárín jàǹdà wọ̀ yìí o wọ́n sì mú búrẹ́dì wọn mú gbogbo ẹ̀ bó ṣe wù wọ́n àwọn ọlọ́jà kì í ṣe pé bóyá wọ́n ń fagídí mú wọn sanwó àwọn ọlọ́jà ló ń yááfì náà ń ṣe gáfárà fún wọn wípé ẹ máa mú lọ ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n gbà láàfíà láàyè pé ẹ máa gbé láàrin wa àwọn ò sì ní sọ́fọ́fọ́ wọn fáwọn iléeṣẹ́ ológun àwọn kan ń pariwo regional ẹ̀tún constitution ṣe sẹ́ńtì ó kan Nàìjíríà nìyẹn níbi tí àwọn eléyìí tí wọ́n ti gba àwọn bandit láàyè àwọn Boko Haram rìn bó ṣe wù wọ́n ń lọ sáàrin jà wọ́n ti ẹ̀ ń gbàdúrà wọ́n ń bá a dúpẹ́ ẹni tó ṣe fọ́nrán yìí torí bẹ́ẹ̀ bá rí òun náà ń gbé pamọ́ ni wọ́n ní tán bá mú ká lọ́wọ́ bá ni wọ́n ló láyà akẹ́bọ̀jẹ́ tó fi lè mú fóònù jáde mọ́ ṣerú fọ́nrán ìmọ̀ ni welcome again to Nigeria ó dáa mo fẹ́ lè kí káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ ọwẹ́ta ti ń bá gbà jẹun ẹ já lọ sọ́dọ̀ iye kan mi Kẹ́mi mi Kẹ́mi bẹ́ẹ̀ náà ẹ̀yin tẹ́ fẹ́ rí ẹ lọ́pṣán o ẹ lọ́pṣán ọ̀rọ̀ tuntun tún ti jáde àṣẹ tẹ̀lé nígbà tí Kẹ́mi ṣe ìfọ̀rọ̀wérọ̀ tán láìpẹ́ yìí gbàgbós lọ́tún lọ́sí àwọn èèyàn sọ̀rọ̀ Nàìjíríà sọ̀rọ̀ àwọn èèbò náà àwọn kan tí ò èèbò tán ń pera àwọn iléèbò àwọn náà ń tẹnu àbùkù lu ẹni tọ́lọ̀ ń yàn ẹni tọ́lọ̀ ń ran níṣẹ́ ṣùgbọ́n ó ń tẹnu mọ́ ó ní I am more of Yorùbá than anybody ó ti wá ṣàlàyé ó ní tó ń sọkọ́ nìyẹn ògbélé tán ń gbé kiri tẹ́ ẹ wá rí àlàyé rẹ̀ gan tó fẹ́ dá nǹkan mi ilẹ̀ ẹ wo Kẹ́mi kì í ṣẹran rírọ̀ o Kẹ́mi ní there is nothing called Nigerian sẹ́wọ̀n kí tán bá rí ọmọ Amẹ́ríkà wọn ní American ló yẹ kán pè àwọn àmọ́ pè lamẹ́ríkánà tán bá rí ọmọ England wọ́n á ní British àmọ́ ń pè ní Britico tán bá rí ọmọ Nàìjíríà wọ́n á fi n sí wọ́n á ní Nigerian ṣùgbọ́n ó ní there is nothing like that ó ní because Nigeria is not an ethnicity ó ní Nigeria is a nationality túmọ̀ ẹ̀ náà ni wípé wọ́n kàn kóra wọn jọ pọ̀ it's not ó dàbí Italian nísìn bẹ́ẹ̀ bá dé Italo tán bá ní this is an Italian èdè kan náà ni gbogbo wọn ń sọ bí èdè wọn ò yàtọ̀ ṣùgbọ́n wọ́n ní dialect tí Kẹ́mi sọ náà ni wípé Yorùbá nation fòfin nation sí ṣùgbọ́n orílẹ̀-èdè Yorùbá lòun ti wá pé nationality lásán kì í ṣe orílẹ̀-èdè pé Yorùbá ni òun bílọ́ǹgì sí níbi tá a ti ní èdè dialect pọ̀ lóòótọ́ Ìjẹ̀bú wà Oǹdó wà àwọn torí omi tún wà lóǹdó Ìwó wà Ọ̀yọ́ wà Ifẹ̀ wà ṣùgbọ́n wọ́n bá kó gbogbo wa pọ̀ pẹ̀lú dialect wa àjọgbọ́ra wáyé ó ní ṣùgbọ́n Nàìjíríà ṣe nationality kan tán kàn kó oríṣiríṣi èèyàn pọ̀ ó lè pe nǹkan kan náà fi máa pè èèyàn ní ọmọ ìlú ẹ̀ nǹkan kan náà fi máa pè èdè torí ẹ̀ náà ṣe ní orílẹ̀-èdè ó ní orílẹ̀ nìkan ní Nàìjíríà kò lè dé nú pé orílẹ̀ nìkan ní Nàìjà kò ní èdè nú pé báwo lẹ ṣe wá fẹ́ kó ẹ rà Hausa ẹ pè Nigerian ẹ rí Igbo ẹ pè Nigerian ẹ rí Fúlàní tánṣẹ́ fagidi join ẹ pè Nigerian ẹ wá ọmọ British lòun ṣùgbọ́n òun identify pẹ̀lú ìran òun Yorùbá ó gbé Yorùbá lárugẹ o Ọlọ́run ọba ó tijú Yorùbá ó sì nítumọ̀ ó ní signal tó ń send bẹ́ẹ̀ ibi tó wà náà tó ti pera ẹ̀ British nísìn bẹ́ẹ̀ débẹ̀ èdè kan náà ń sọ àbédè mi ó pé méjì ní ibẹ̀ ni ó pé méjì òyìnbó kan náà ni gbogbo wọn ń sọ Britico bẹ́ẹ̀ dé Canada lónìí Canada pé wọ́n lédè méjì ṣùgbọ́n wọ́n ní àwọn elédè tó ń sọ French ńbẹ̀ ní Quebec wọ́n ní wọ́n ti fẹ́ dá dúró bẹ́ẹ̀ dé USA èdè kan òyìnbó náà ń sọ èdè náà fi máa ń mọ orílẹ̀-èdè ó ká Nàìjíríà mọ̀ kọ́nà
n tí ọmọ yìí ó ṣe tó bá wọ prime minister ẹ mọ̀ wo gbélé tí ń ṣe àṣejù rẹ̀ ní ìsìn kò sẹ́ni tí ò láṣejù nù gbogbo wa ẹ̀yin ọmọ Yorùbá ni mò ń bẹ̀ látijọ́ tó sì ti wá identify pẹ̀lú yín náà ọ̀pọ̀lọpọ̀ yín lẹ tún kórìíra rẹ̀ ẹ tí ẹ kàn sí ẹ bẹ̀ wò ẹ tí ẹ ní lẹ́ńbẹ̀ún Kẹ́mi àwa náà recognize ẹ kéèyàn kan tiẹ̀ jáde láàrin ìran Yorùbá tó náà lóko tó lẹ́ẹ̀kan irú Ọọ̀ni of Ifẹ̀ yẹn kan ní ọmọ wa ni àwa náà identify pẹ̀lú rẹ̀. Ṣé wá kó mẹ́jẹ sáré dé ọ̀dọ̀ ọlọ́pàá ẹ̀ àti arákùnrin kan tán dá dúró ara ń tí Kẹ́mi ń pariwo lé lórí rèé tó fi ń sọ wípé Nàìjíríà ò súnwọ̀n Nàìjíríà ò dáa ọlọ́pàá wọ́n fẹnu ara wọn sọ kò ní ìdí kí n naró ìtì èlé. Ó yá ẹ bá ń tẹ̀ sí ẹni tán dá dúró ni ẹjẹ́ ń sáré sọ díẹ̀ ní Yorùbá ẹni tán dá dúró kí ló dá mi dúró fún èèyàn ẹni yẹn sì mú kámẹ́rà jáde ó sì bẹ̀rẹ̀ sí kámẹ́rà ọlọ́pàá ìyẹn ní ẹsẹ̀ tó sẹ́ o àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n ní ẹ̀sùn ni kéèyàn kámẹ́rà wọn. What have I done, sir? What have I done? I opened the door for you to come in. And that picture, he must provide it. Yeah, I'll give it. It's public service. I'll give it. It's not a problem. Yeah. No, you don't have the right. Don't force my picture from me. Yeah. It's my right to record what is happening here. It's my right. It's right. Yeah, it's okay. It's my right to. It's okay. Yeah. You can video me. It's your right. You have the right to video me. I have the right to video. But what have I done, sir? That's what I'm asking. What is it I've done, sir? I don't have a problem with you. I just want to know what I've done. You stopped me, and I stopped. What have I done? You started to video me. Yeah, because you're pushing my car. I'm pushing your car. You're trying to force my door open, sir. Can you video this man? Yeah, please. That's fine. Video me. That's fine. You video me too. I want to know what I've done, sir. By the way, your face look lovely. I love your face. My face. Okay. Okay. Do finish. Okay. Well, do finish after videoing me. Finish. Okay. You take the motor to CPS. Okay. As far as I haven't done anything, I just want to know what I've done. It's not a problem. We go wherever you want me to go, sir. Yeah. But first of all, can you tell me what I've done? This man videoing me when he default the traffic light. I stop him. He's pushing me. When I say, okay, open your car, he said no. The person will not enter the car without the knowledge. I say, Oga, can you please open your car? Let's enter and go because here the road will block. If we started this in here, will cause obstruction. That is why I say let him open the car. He said no, and they can't do it. The next he started to video me. Thank you, sir. Okay, can I say what happened, sir? Okay, sir. You stopped me, yes, sir. And I stopped. Very good, sir. And two of your men, one was on this side, the other one was on the other side. Okay, I'll let you talk. Let me talk, sir. Okay, I'll let you talk. Let me talk, sir. Okay, sir. And then you start to manhandle my door. Yes, sir. And I said to you, can I just park my car nicely? And I parked my car nicely, and then you push my door open. And then you're sitting there in the car. Yes, you still haven't told me what I done. You said you want to take me to the station. I'm ready, sir. I'm ready to cooperate with you. I don't have a problem with you. All I'm trying to do is to make sure that my life is safe. That I haven't done. If there's anything I've done, let me know what I've done and we talk about it. But please treat me like a citizen of this country. I'm a community support leader. That's what I do in this town. Me, I'm from Congo. Okay. I represent Hungry and Angry. Hungry and Angry is a community support initiative. Thank you, sir. What our job is in this town is to make sure that people have a better life. If you look 2 days ago, you see us everywhere on television. Okay, so you're stopping the leader of Hungry and Angry, and my name is Dr. Chido. I am here. This is the type of thing I do. I'm here to cooperate with you people, the police, to make sure that you do your job and nobody harasses you. I'm a good citizen. I don't harass nobody. You ask me to stop my vehicle, I stop my vehicle. It's not a problem. And if there's anything you want from me, I'll give it to you. And I want other citizens to behave the same way I'm behaving to the police. When the police stops you, please stop. Do not argue with them. Just do what they ask you to do. Why are you videoing me? The reason I'm videoing you is because the way that you approach me, I was scared of my life. And what I always do, every time I'm scared of my life, I bring out my phone. I want to show the world what is happening. In case something happened to me, they see the officers that are in charge of that. That is the reason why I am videoing. It is my right. Even the governor of the state, I had a meeting with him. He said, we have the right as citizens to video what is happening in our life. And video a policeman? Yes. The governor tell you to video a policeman? We have the right. We have the right to document how you do your job for us, because you're doing your job for us. Your job is to us, the masses. ẹ mọ̀ bínú pé conversation wọn gùn ó kàn yà mí lẹ́nu ó ṣe mí ń kàyéfì náà ní kọ́lọ́pàá mọ̀ sọ wí ọlọ́pàá tó fẹ́ gbófinró orúkọ rẹ̀ nù o iṣẹ́ tán rán wọn nìyẹn o kó wá mọ̀ sọ wípé ẹ̀ṣẹ̀ ni pé kí wọ́n kéèyàn mú kámẹ́rà jáde ní public space tí mi ò mọ̀ rí láyé tí insecurity gba ìgboro kan Nàìjíríà tán sì ń wọ aṣọ ọlọ́pàá wọn wọṣọ àmì tán fi ń dáràn ẹjẹ́ àkó ń bẹ̀ ẹjẹ́ àdénú ròyìn kan tó ń dáràn ìràn. ọ̀rọ̀ mi dórí ọ̀gá EFCC à ń lọ sọ́dọ̀ wọn Ẹdúnjalè ó ti bòrú lọ wọ́n ní àwọn mú àwọn 18 tó jẹ́ pé àwọn fura sí wípé ẹdun ni Ẹdúnjalè ó ti bòrú lọ wọ́n ní wọ́n sì ti ṣe gómìnà rí àwọn former governors
wọ́n sì fi mọ́, wọ́n sì fi bus stop sí, wọ́n sì pa ìwé dé làwọn ọmọ nàìjíríà bá ní láíláí ẹ̀ lè pa ìwé dé, ẹ sí ó kọ wọn dà, ẹ mú kọ wọn jáde. A ti ń sọ fún yín láti jọ pé yahoo yahoo nìkan lẹ máa lé kiri. Àwọn gómìnà ẹ fi àwọn tó wà lórí oyè lẹ́ni sí àmọ̀ pé immunity cover àwọn, ṣùgbọ́n àwọn tó ti kúrò lórí oyè tẹ́ ẹ ní 18 ni wọn, kò sẹ́ni tó láì lẹ́nu kẹ́ ẹ tó sọ̀rọ̀. 18 kéèyàn tó lè mú 18. Mélòó ni gbogbo state nàìjíríà? Ẹ wá mú 18 nù wọn, ó ti fẹ́ wọ half gbogbo state. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn gómìnà corrupt. Kí lẹ ṣe sí? Kí ló kọ wọn? Wọ́n mọ̀ kọ́ wọn, wọ́n jáwé sẹ́nu. Mo ní àjáwé sẹ́nu kó orí já òdi ẹ fẹ́ rí jẹ́ ọmọ nàìjíríà. Ẹ dákọ̀ wọn kọ́ ọmọ nàìjíríà rí. Kọ́ sì fẹ́ tí ara wọn gbọ́ gbogbo táwọn nàìjíríà náà sọ. Òun náà lẹ̀ ń wò. I don't know why it has become impossible to achieve Nigerians' desired pé corruption free. Nbo ara tí Kẹ́mi ń sọ rèé, àwọn ọlọ́pàá ń ṣe tiwọn, àwọn àmì ń ṣe tiwọn, oríṣiríṣi ń ṣẹlẹ̀, àwọn bandits ń rìn falafolo freely nínú nàìjíríà. Àwọn kan sì láwọn wá amendment, àwọn kan láwọn jókòó ti regional. Ẹ rí i pé ìpàǹpara rẹ̀ ó lòun pàjá ni. Wo ọ̀nà òmìnira tó mọ̀ yín, wọ́n jẹ̀ kán gbà lọ́wọ́ rẹ̀ o. Sunday Igboho ṣá, bàbá Babánjí Akíntóyè, àdúrà là ń ṣe fún yín. Ẹ̀yin lọ́lọ́run ó lò tẹ́ fi kó adélẹ̀ lérí. Ó dáa ní báyìí ẹjẹ́ abọ́dì sí House of Representatives ìkan náà àwọn ọmọ ìgbìmọ̀, ọmọlé ìgbìmọ̀ House of Rep la gbọ́ wípé ó rè ṣe project ní cemetery, ó rè tún cemetery ṣe. Làbá ní ìkànsẹ̀ ẹ̀ra sọ tẹ́kù fún àwọn constituency ẹ̀ ní. Ṣé ẹ fẹ́ pa àwọn ẹ̀rọ kúrò àwọn ará constituency yín ilẹ̀ Haúsá ni? Ṣùgbọ́n tí wá jáde ó ní kò sí tó jọ o. Lẹ́yìn táwọn ọmọ Nàìjíríà fún dasgbos wípé ìkànnì yín gbogbo tí àwọn olórí Nàìjíríà ń ro àwọn ọmọ ẹ̀yìn àwọn aráàlú náà ni pé kán sákù, gbogbo wọn bá kú tán ta lẹ fẹ́ ṣèjọba lé lórí. Ṣùgbọ́n ti jáde ó lóun dínà ẹ̀, ó ní kò sí tó jọ, ó ní wọ́n parọ́ mọ́ ni mo wá ní kò wá sí an iota of truth nínú gbogbo rúmọ̀ tó pè rúmọ̀ ẹ̀. Ó ní rárá, ó ní ká believe òun, ó náà parọ́ mọ́ ni. Ẹ má jẹ́ àpẹ́ ń bẹ̀, kò fún wa lọ́rọ̀ sọ. President Trump has created a major problem for the global economy. Ẹ wo ọ̀rọ̀ Trump àti ìmẹ́nukó ń bẹ ibi tí Trump ń lọ pẹ̀lú tàrífù lọ́tún lọ́sì yìí yóò dá wàhálà alẹ̀. Ṣé ẹ tún ti gbọ́ ilé ìtòsẹ̀ gbé dìde? Òun lárákùnrin yẹn ń sọ lọ́wọ́, mo gbà mọ́ lẹ́nu ní 250% ló fẹ́ gbé lórí oògùn ní wàhálà so. Oògùn mélòó Nàìjíríà ń ṣe paracetamol lásán gan-an tó ń ṣe ní Onitsha, ọmọ Ìgbò wọ́n nígbàrọ̀ gùdù ni. Ó sì ń jọ bí ẹni pọ́wọ́ Indian náà ti ń rògùn jù, emzor sọ́ọ̀tì àbí kí náà àwọn emzor, àwọn iléeṣẹ́ pharmaceutical, àwọn ti USA náà wà ń bẹ̀, àwọn ti Holland wà ń bẹ̀ tí wọ́n ń kó oògùn wá Nàìjíríà. Gbogbo ayé ni wọ́n ń ké ìlà bẹ́ẹ̀ náà ni àwọn ti Amẹ́ríkà náà ní nǹkan tí wọ́n jù, bẹ́ẹ̀ náà làwọn tó ní iléeṣẹ́ náà ń kọ́ ti workers. Ẹ mọ́ lọ lé tí yín kò ṣiṣẹ́ fún yín mọ́, wọ́n ní ìyẹn ò ràn Trump o, kò tiẹ̀ ṣẹ́jú, kò tiẹ̀ wọ̀tún kò wò sí, ó ní tó máa ṣe lòun máa ṣe. 250% tó fẹ́ gbé lórí oògùn ní ìsìn. Gbogbo oògùn tó bá ń kó wọ Amẹ́ríkà tán bá lọ ń rà yóò tún wọ́n bí ìgbà tó bá ń ta oògùn kan ní $1,000 tẹ́lẹ̀, tó bá fi gbé 250% lé wọ́n mọ̀ ta ní $2,005. Tó bá jẹ́ Nàìjíríà ní oògùn tán tán 10,000 tẹ́lẹ̀, mo gbọ́ pé ìhè láti di 10,000, ẹlòmíì ní 18,000 original. Mo láwọn tó ní asthma bóun náà ti fẹ́ ṣe wọ́n mọ̀ àdáràn báyìí o. Nínú Nàìjíríà imagine kí Trump tún wá gbé 250% lé nítorí tí ń rà 10,000 ẹjẹ́ á fi ṣe 10,000 nítorí ń rà 10,000 tẹ́lẹ̀ ní ó bá di 25,000. ìhèlà ọ̀pọ̀lọpọ̀ bá bá ń kọ̀ròyìn tá a bá ń ka ìròyìn ẹ jẹ́ ká máa wo iṣẹ́ tí ó ṣe délẹ̀. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n lè ṣaláìmọ́ lóògùn Nàìjíríà, ẹlòmíì ń gba insulin, ẹlòmíì ní Nàìjíríà bó náà ṣe wá ṣe kíní yìí ó lè o, a lè kókó wá lè. Ó dá ẹjẹ́ àárín bí ẹni ẹgbẹ̀ ń dùn, ẹjẹ́ á dé ọ̀dọ̀ Lamido tún ti jáde o. Tí ẹ rántí rẹ̀ òun ló fààrẹ Tinubu ní gbàgbó lẹ́yìn ìgbà tí wọ́n rántí Abíọ́lá láìpẹ́ yìí. Òun náà wọ́n jọ ṣe kùrùkẹrẹ Abíọ́lá ńgbà náà ni, ṣùgbọ́n àwọn èèyàn fóònù náà wọ́n dá padà, wọ́n fún jẹ. Ṣùgbọ́n báyìí ó tún ti wá sọ̀rọ̀ nípa Wike àti ọ̀gá rẹ̀, ó ní ẹ lọ kọ sílẹ̀, ó láàrẹ Tinubu máa lé Wike mo ní Leave Wike alone. Look, I don't know, but then I think Wike did a number because the purpose of picking Wike was for him to make sure that Tinubu became something in the South. And today,
by Tinubu's personal, maybe personal manipulation and personal coercion, he'll be able to win over Akwa Ibom, he'll be able to win over Edo, he'll be able to win over Delta, and of course, Wike therefore in River. So you see, this area in the South was purely escaped by Tinubu's personal effort, not through Wike. Earlier on, Wike might have been relevant, but then by the time Tinubu is able to secure the South his own basket, Wike will become irrelevant, and he'll remove him. I'm telling you that he'll remove him because he held him for a purpose. He's appointed Wike for a purpose, given the office for a purpose, and by the time the purpose is no more, that's the end of it. Ó náà lẹ́tí bẹ́ẹ̀ lẹ́nu Lámídò gbogbo ẹnu ló fi sọ ó ní ẹ fi Wike lẹ̀ ó ní ọ̀rọ̀ Wike dàbí ọ̀rọ̀ òwe Yorùbá tó ní abanijẹ́. Ìwọ ọmọ bàyànjẹ́ ń so pọ́jọ́ tíwọ náà bá ti dẹ́kun àti bàyànjẹ́ la ó bàwọ̀ náà jẹ́ kanlẹ̀. Ó dẹ̀ já pò lọ́dọ̀ Lámídò ẹja sáré dé Ghana. Òmìnú ń kan wá o. Ẹ̀rù sì ń bá àwọn ọmọ adúláwọ̀ bí ìṣẹ̀lẹ̀ láabi àjálù ṣe ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ adúláwọ̀. Ṣùgbọ́n kì í ṣe ilẹ̀ adúláwọ̀ nìkan káàkiri gbogbo àgbáyé ni o. Àfi bá a tún ṣe gbọ́nú ròyìn tó ń tẹkọ̀ létí sí wa látàkárá wípé ọkọ̀ òfurufú agbérapá tí gbogbo ayé mọ̀ sí helicopter ló já lulẹ̀ ó pa mínísítà méjì wọ́n sì ní minister of defence mo ní yé minister of defence wọ́n ní minister of defence wà ń bẹ̀ o mínísítà kan náà wọ́n dáko ẹ̀ wọ́n sì pa èèyàn mẹ́fà míì gbogbo wọn ṣàjẹ́ mẹ́jọ kí ló wá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìjọba orílẹ̀-èdè Ghana bọ́n ṣe fi léde wọ́n ní wọ́n ló gbaná ni o wọ́n sì sọ wọ́n ní kò sẹ́ni tó là nù gbogbo àwọn tó kú bẹ́ẹ̀ náà sì ni wọ́n ló ti kọ́kọ́ pòórá tán ti ń wá tí wọ́n kún fìrí ibi tó gbà wọ́n ní sáà déédéé náà rí tí iná sọ o wọ́n dárúkọ àwọn tó wà ń bẹ́ẹ̀ dr Muniru dr ni mò ń rí sájẹ́ǹtì wà nù àwọn mẹ́fà tó kù tó bá lọ yàtọ̀ sí àwọn mínísítà méjì ó mà ṣe o tó bá ríran sí wọn kó máa dágbére fáyé lónìí wọ́n á jiyàn ẹ̀ wọ́n á ní láéláé àwọn ń padà bọ̀ báwọn ṣe ń lọ yìí. Ibẹ̀ yìí nípa ìṣẹ̀lẹ̀ kan tí àwọn èèyàn ti ń gbé kiri ó ti ń já rìnrìn lórí Kwamwan bọ̀dá Wàsíù wípé wọ́n wọ aeroplane pé wọ́n dá gbòbè sílẹ̀ wọ́n ní àjọ fan wọ́n ti wá ṣe press release wọ́n ti jẹ́ kí ó di mímọ̀ wípé on the 5 níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o wọ́n ní the Federal Airport Authority of Nigeria fan wishes to formally address the incident that occurred on Tuesday 5th August 2025 ní domestic terminal ní Nnamdi Azikiwe International Airport l'Abuja wọ́n ní the incident involve àmọ̀ bóyá bàbá lọ sí aṣọ́rọ̀ kan wọ́n lè rí olódó dẹ a notable Nigerian musician King Wasiu Ayinde Marshal also known as K1 wọ́n ní and the pilot of Value Jet Airline wọ́n ní gòbí ṣẹlẹ̀ láàrin wọn preliminary investigation sọ wípé wọ́n ní flight VK201 ni wọ́n wọ̀ wọ́n ní wọ́n sì rí nǹkan olómi sororo lọ́wọ́ wọn wá ní ẹ wá kí lẹ gbé dání wọ́n nígbà tí wọ́n yẹ̀wò ló bá di alcoholic náà wà ní ìrọ̀wẹ́ ẹ̀ lè gbé o àwọn òfin wà ń bì ẹ lè pè mí ò mẹ́ntẹ́ mọ́ omi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe lẹ́sẹ̀ ńlẹ̀ tó Nàìjíríà ṣùgbọ́n òfin wà ẹ lè gbé wọ́n ní as the boarding continue and the airline security officer asked the passenger to step aside for further clarification the passenger allegedly refused and spilled the content of the flask on the officer which turned to be alcoholic. Inú bíbí inú fùfù wọ́n ti gbàgbé pé ọtí náà rọ sínú flask. At this juncture the passenger moved to the front of the aircraft and refused to leave the area wọ́n dá gòbè sílẹ̀ as repeated request wọ́n lọ síwájú plane. He was ultimately escorted away by AFSEC crime unit for further investigation after which he was released. Wọ́n ní release ẹ̀kẹ́ wọ́n ní release ẹ̀kẹ́ abẹ́ẹ̀rí ìṣẹ̀lẹ̀ ní bá ní data o wọ́n tún rè é sọ ara wọn ní iwájú plane ẹgbàgbára lẹ̀. eléyìí ni ó wà mú wa dé ọ̀kan tá a mọ̀ bí EFCC kọ̀ọ̀tàn ti ẹ̀ dárúkọ rẹ̀ amẹ́lẹ́ pò náà wà lára àwọn tó ń jẹ́jọ́ lábẹ́ EFCC àjọ EFCC wọ́n sì fi ẹjọ́ oṣù owó òlù kúmọ̀kúmọ̀ náà fi kàn án. bẹ́ẹ̀ náà la ṣe wá ń gbọ́ update wípé ilé rẹ̀ tó ń jà fún toró láwọn ilé kan tán tracy nínú àkáǹtì ẹ̀ àtàwọn ẹlẹ́rìí kan tán mú wá ń gbà náà tán sì jẹ́rìí lòdì sí wípé ó transfer owó sáwọn àwọn náà sanwó yìí ó skul kan wà ń bẹ́ẹ̀ nígbà náà. wọ́n ní 13 gbogbo wọn yàtọ̀ sí eléyìí tó wà ní Dubai tó wà ní Burj Khalifa apartment ẹ mọ̀ Burj Khalifa ilé tó ga jùlọ ní Dubai ó lá apartment ó ra apartment ń bẹ́ẹ̀ wọ́n ní ó ń bẹ̀bẹ̀ ó ń rawọ́ ẹ̀bẹ̀ sí my lord ní ilé ẹjọ́ wípé kán jọ̀ọ́ kán gbẹ́sẹ̀ kúrò kán mọ́ fọ́fíìtì ẹ̀. ṣùgbọ́n ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti wá pa láṣẹ wípé kí EFCC padà rèé gbẹ́sẹ̀ lé kan padà rèé gbẹ́sẹ̀ lé lọ́tẹ̀ yìí kan wá gbẹ́sẹ̀ méjèèjì lé bí EFCC ò bá sọ àwọn gómìnà tó ti ṣèjọba rí tán jẹ́jọ́ lọ́wọ́ àwọn
àmẹ́lẹ̀ ó dá wa lójú. Ó dá níbẹ̀ yẹn já lọ sínú sórí tá a fi káde abala lérèfé ńlẹ̀ tá a yanjú lójú wíńdò kì í ṣe Burj Khalifa láti yanjú. In fact wọ́n lòun ní the tallest building àti dọ́dọ̀ Ọ̀tẹ́dọ́lá. Wọ́n ní àpadà olówó ni ò dá o, àpadà tálíkà sì dá o, ó lè padà dolówó ṣùgbọ́n àpadà sí olówó kò lè dọ́lọ́run tálíkà ni ó di. Ẹni kí ni mò ń sọ, òwe wo ni mò ń pa? Èmi ò sọ pé Ọ̀tẹ́dọ́lá ti di tálákà o, ṣùgbọ́n ó fẹnu ara rẹ̀ sọ nínú mẹ́mù kan tán ní kọ́nà líìkì ẹ̀ ta o, kébù di kébù, ilé ìwé ìròyìn kébù ló líìkì ẹ̀ ta. So àwa ń lò gẹ́gẹ́ bí allegedly. Wọ́n ní bàbá yìí ti wá ń reminiscence, wọ́n ti ń ronú wípé ìgbà kan tó wọ́pọ̀ lọ́wọ́ àwọn ọmọ yìí tí ò sówó lọ́wọ́ yín mọ́ ni ẹ sì ń bùjẹ́ bùdánù. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ bíi tìgbà kan mọ́. Wọ́n ní stocks táwọn rà wọ́n ló ó fìdí jálẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ epo náà ó bá bísínẹ́sì àwọn gbogbo loans tó jẹ́ pé gbà kan àwọn báǹkì máa ń rán ẹjẹ́ rọra sọ mo fẹ́ ṣàbòsí àwọn báǹkì máa ń rán àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ fine lady àwọn tó ṣèbàdí tán ló lẹ̀kẹ̀. Èmi ò mọ̀ bí wọ́n ṣe mọ̀ pọ̀n ló lẹ̀kẹ̀ pé ìgbà míì wọ́n á wá jí àwọn náà máa jí àwọn láàárọ̀ kùtùkùtù lẹ́nu géètì nígbà tí bísínẹ́sì àwọn flourish pé kí ni ìṣẹ̀lẹ̀ dé tán pé wọ́n máa ń pè nǹkan kan ní nightmare pé táwọn bá tiẹ̀ fi experience àwọn wé nightmare pé ìbàdà pé ṣe bí ilẹ̀ ń ṣú ilẹ̀ mọ́ téèyàn bá ní nightmare ṣe bí ilẹ̀ ó sá jẹ ilẹ̀ ó mọ̀ òye ó sì là sọ́jọ́ ojú ọjọ́ ìmọ̀lẹ́ ó sì dé. Wọ́n lélẹ́yìí wọ́n ní òkùnkùn bírímù ló bo ìṣúná àwọn. Mo ní wáò wọ́n nínú mẹ́mọ̀ wọn lẹ́ẹ̀tì rí gúdúgbẹ́ ọ̀rọ̀ tí ó jábọ́ wọ́n níbẹ̀ lẹ́ẹ̀tì rí ká o. Mo ní àwọn ọmọ tó wá ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ wá sí ọ̀dọ̀ yín gbà náà tán wá ń fún yín ní lóhùn ẹ mọ̀ àwọn ọmọ Nàìjíríà ó rè mọ́ béèrè lóhùn ní báǹkì wọn ní sílẹ̀kùn fún wọn ní dán lónìí jẹ́bẹ̀ ṣùgbọ́n àwọn báǹkì wá rán àwọn ọmọge ẹlẹ́yinjú ẹgẹ́ tí ò ṣe é resist wọ́n rán wọn lọ sí ilé náà ti lọ ń fi lóònù bẹ́ẹ̀ wọ́n ó má ṣe o. Bàbá yìí ti ń rìkáǹtì o, èmi ò mọ tó ṣe Ọ̀tẹ́dọ́lá mo sáré pé lẹ́nu ọjọ́ mẹ́ta àgbọ̀ ìmìtìtì wọn mọ́ àbálàjọ tí Yorùbá fi sọ wípé àyípadà tálíkà ó sì dáa ṣùgbọ́n àyípadà olówó ni òṣùwọ̀n torí kò lè dọ́lọ́hun. Merciful God, ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ ó ṣoore lójoojúmọ́. Ọba akọ mátìkà lẹ́yìn adúró gbọ̀n lẹ́yìn aṣòótọ́ kò jẹ́ ronú ibi rárá. Merciful God, ẹ fi jóyin bàbá ẹ fi jóyin ọba ògo. Àwa máa rí di lọ́ba Elédùmarè, àwa máa rí di lọ́ba Elédùmarè. Ó dáàbò bò wá táyà tọmọ tẹbí tará, ó dáàbò bò wá táyà tọmọ tẹbí tará. Ìgbòkègbodò wa kò jẹ́ kó já sórí asán, ìgbòkègbodò wa kò jẹ́ kó já sórí asán. Àwa ń yan fáńdáfáńdá lójú apẹ̀gàn bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú rẹ̀ ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí láta. Merciful God, àwa máa rí di lọ́ba ọlọ́run ìbà rẹ̀ o. Merciful God ọlọ́run àánú ní jẹ́ bẹ́ẹ̀. Merciful God, ọba tó ṣoore fún wa ó ṣoore lójoojúmọ́. Ọba kọ mátìkà lẹ́yìn adúró gbọ̀n kì í ṣe bàbá gbọ̀n o. Ọlọ́run tó ju bàbá gbọ̀n lọ tí máa dúró tí èèyàn gbọ̀n tí ò ní ṣiṣẹ́ kì í já ní kulẹ̀. Ọlọ́run ní jẹ́bẹ́ àlìṣe àlèwí lè ṣe ọ̀wàrà òjò tó mú nílé mú lẹ́rù. Akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run, ọlọ́run àwọn ọlọ́run,
ọlọ́run àwọn bàbá wa nínú ìgbàgbọ́ ṣé ká tún máa yin ọlọ́run ní bàbá yán yan sáà lè yin ọlọ́run gan ni bó la ṣe mọ oríkì rẹ̀ agboolé wọn dà ọlọ́run ló ṣẹ̀dá ohun gbogbo akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run ó ti kó gojá òun ló ṣẹ̀dá ayé òun la kọ́dá ayé ẹni tá a kọ́kọ́ dá aṣẹ̀dá ọ̀run òun ló dá ayé ló dá ọ̀run òun ló dá ohun gbogbo so oríkì wo la tún fẹ́ kì lẹ́yìn ìgbà náà a mọ̀ fi ọlọ́run wé oòrùn a mọ̀ fi ọlọ́run wé ìdìgbà àlẹ̀kẹ̀ owó awúwo mọ́ ṣe é gbé bóò ló ṣe mọ̀pọ̀ ọlọ́run wò sí èèyàn kan gbé èèyàn kan try láti gbé rí kò sí gbé ni kò lè kó ńlẹ̀ sí èèyàn kan lè ti òkè ọlọ́run ló sì ṣẹ̀dá òkè ńlá ó ní àwọn òkè ńlá wọ́n ń fò bí ìdì wọ́n gbọ́ ohùn rẹ̀ ó ní Jọ́dánì gbọ́ ó sá ẹbí Yorùbá máa ń pòwe wípé omi ìsàn kò bojú ẹ̀yìn Jọ́dánì gbọ́ ohùn rẹ̀ ó bojú ẹ̀yìn ó rìvásì ní jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ ẹ káàbọ̀ sínú ètò lónìí ìjó la mú wọlé lónìí ìjó lẹ́sẹ̀ ẹ̀yìn orin nìkan kọ́ lèèyàn fi mọ orin yẹn wọ́n fi jó sí náà ó yá ẹ kó mọ́lẹ̀ ó yá máa fi jó yin bàbá máa fi jó yin ọba ògo ẹ wọ́n jẹ́ àgbà táìmù gbogbo ọ̀nà gbogbo ìgbà làwọn fi dá ọpẹ́ padà sọ́dọ̀ ọlọ́run àrùn fáyọ̀ àfọ̀pẹ́ ẹ̀ǹgbà tí ìṣòògùn ajẹ́bí idán tí a nù kò sí nǹkan tá à ń tọpọ́ sí lórí kò sí nǹkan kan tá à ń ṣe ọlọ́run náà lásán fún lọ́pẹ́ ó náà sì mọ bí ṣe ń pákéjì ẹ̀ padà fún wa tí ó fi fún wa ní àánú àtòrí ọ̀fẹ́ tó nítorí ẹ̀ la ṣe fi orin merciful God wọlé ọlọ́run aláàánú torí olóhùn ó ṣàánú fẹ́ni tóhùn ó ṣàánú fún bọ́lọ́n bá wá kàwọ́ àtèmi mọ́ inú kándídéètì àwọn tí ń ṣàánú fún àánú náà lárígbà tó fi ṣàánú fún wa o bá sì ti rá àánú gbà kí pẹ́ndì àdúrà mọ́ àwọn yòókù mọ́ béèrè fowó wọ́n mọ́ béèrè fọlá wọ́n mọ́ béèrè fẹ́mi gígùn àlàáfíà ọrọ̀ sórí wọ sáàmọ̀ tẹnumọ́ àánú tó tún wá rí àwọn kan tún ti wá wà tó jẹ́ wípé wọ́n ti ẹ̀ béèrè àánú mọ́ wọ́n béèrè àánú lọ́wọ́ Ọlọ́run mọ́ wọ́n kàn dúpẹ́ àánú ni wọ́n ń dúpẹ́ àánú tó ṣe fún wọn Ọlọ́run wà dúró dé gàtán tún béèrè kó tún tó ṣàánú mi nítorí ẹ̀yin ò bá fi lọ tó bọ̀ wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ orí àná yóò rí mi ìgbà ń bá dúpẹ́ àánú tó rí gbà lọ́wọ́ Ọlọ́run ẹ rí i pé kó tó béèrè fún àánú mi Ọlọ́run ó ti daṣọ àánú bò Ọlọ́run ò wà ní tú wálẹ̀ kò ní fi wálẹ̀ yóò mọ̀ daṣọ àṣírí bò wá ní aṣọ àánú láṣẹ Ọlọ́run ìdúrà eléyìí mo fún wa kí n káàbọ̀ sínú ìpàdé tòní ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọmọdé ti mọ́ wẹ̀ta tí ń bá gbà jẹun níbi tọ́lọ́run dìídì mọ̀ọ́mọ̀ gbé ìpàdé ìkàlẹ̀ fún tọmọdé tàgbà tarúgbó tómidán ọkùnrin obìnrin wípé mo fẹ́ lò yín mo fẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní gbé ìwà òmìnira ẹ máa fi òdodo ẹ máa fi gbé ìwà òmìnira àwa tí ń gbé ìgbé ayé òmìnira tá à ń lọ tá à ń wò lọ́ọ̀kan a ti ń gbélẹ̀ lórí ìkànnì àwọn kan ní ṣe bí orí ìkànnì ayélujára lẹ́wà so àjọ normal world kí ni ẹ ń ṣe àwọn eléyìí tán kàn dream àbí ó dáa ẹgbọ́n ní sí ìkànnú àwọn agbẹnusọ ààrẹ náà sọ lánàá wípé ẹ̀rọ ayélujára táwọn fi ń ṣeré tẹ́lẹ̀ tí wọ́n fi ń ṣàwàdà wọn ló ti kọjá àwàdà wọ́n léèyàn lè win election lórí ẹ̀rọ ayélujára ìwọ máa wòra rẹ̀ ràn ẹ̀rọ ayélujára ni wọ́n kàn ń ṣe show ń bẹ̀ nìkan ni wọ́n kàn ń show off ń bẹ̀ ní social media lóyìnbó pé ó tanra rẹ̀ tí Trump bá sọ̀rọ̀ kan lórí Twitter X lórí X ní ìsìn ó rí gbogbo ayé ó sì mọ́ sí mọ́ fi orí lu ara wọn ó dá o àní dènà pẹnu àní bópolólé olóró àní fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ èdè wọn ò ní gba táìmù yìí inú àkórí ìròyìn làwọn ọlọ́ba yìí àní pẹ́ rárá ẹ̀rí pé ìròyìn tànú pẹ́ rárá níbi táàtì mọ́ dami tútù wájú táàtì mọ́ tẹ̀lẹ̀ tútù gbogbo eléyìí tẹ́ rí lábala lérè fi ayọjú lójú fèrèsé ni báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakò èmi náà ní bá rìn gínìgínì yín bá sàn láàrin ajénímù ní pẹ̀kọ̀rọ̀ èmi náà ní bọ̀ pàpà parada ayá parada ọ̀gárẹ́ parada ọ̀dá yanu abala comment section rẹ̀ yẹn olólùfẹ́ wa èmi náà ní bọ̀ pakọ́kọ́ àwọn òpèkè ọkọ̀ sweet 16 ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ ibà lẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì èmi náà ni mò ń jẹ́ ibà sánáwọlé ibà gbé wọn débẹ̀ ibà kéde fún Yorùbá ní ìsàkáfàtà alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn wa tó ní ẹjẹ́ àdékò níbi tá a ti gbọ́ tí ìjọba ìpínlẹ̀ Èkó tán gbé megaphone báyìí wọ́n ń kìlọ̀ fún àwọn ọmọ Èkó pàápàá jùlọ láwọn eré àkàn Ìkòròdú wà ń bẹ̀ Lẹ́kì wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni Ajégúnlẹ̀ wà ń bẹ̀ wọ́n ní kán tètè move kúrò ń bẹ̀ nítorí omíyalé àgbàrá ya sọ́ọ̀bù ń bọ̀ pé ọ̀rọ̀ global warming kò sí fi ceremony sí yó pé ó ti bá Èkó tèkó ti bá Èkó sí rèé wọ́n ní is below the water level
gbogbo èkó tẹ́wọ̀n yẹn àwọn òdẹ̀rúbà yẹn o àwọn náà sì sọ wọ́n láwọn òdẹ̀rúbà yẹn àgbé commissioner for environment for Lagos ń bọ̀ iṣẹ́ takuntakun tó ń ṣe gbogbo àlàyé tán bá lè ṣe wọ́n ṣe ṣùgbọ́n àwọn ọmọ èkó wá ń bi wọ́n wípé nígbà tẹ́ ẹ ní kí àwọn èèyàn kò ń Lẹ́kì kán kò ń Kòròdú ibo lẹ pèsè sílẹ̀ fún wọn abirú ìjọba wò lélẹ̀ ibo lẹ ṣé ó dìgbà tí nǹkan bá ṣẹ̀mí wọn ẹni kan kú òmẹ́yẹn ní ìsìn kán máa bọ̀ ní kán kú ní low level land kán máa bọ̀ ní high level land ìtumọ̀ ẹ̀ náà ni wípé ìwọ tó wà ńlẹ̀ẹ́lẹ̀ gún òkè wa ààyè wo lẹ wá pèsè fún wọn ní high level land tán ní kán máa bọ̀ àbí ààyè wo lẹ pèsè fún wọn irú àwọn Ajégúnlẹ̀ ní ìsìn à ń bọ̀ ń bẹ àkórí ìròyìn bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Lẹ́kì tẹ́ bá rò pé ẹgbẹ́ bọ́ o wọ́n lómi ìgbẹ́ lẹ́ẹ̀mú òmò ni kí náà wàá mú Lẹ́kì ṣé lóòótọ́ ni kò sómi mímú Lẹ́kì lóòótọ́ wọ́n máa ń já omi fún wọn ni mo mọ̀ gbọ́ kí ní ẹ̀mí ò believe Lẹ́kì pẹ̀lú ilé 500 billion kankan tán tá ń bẹ kò sí omi ń Lẹ́kì wọ́n tiẹ̀ lómi wọn kan blue ńgbà kan wọ́n lẹ́ni tó bá ṣèèṣì lọ gbẹ́bọ̀ o ní gbogbo Lẹ́kì ìjọba ìpínlẹ̀ Èkó ló sọ bẹ́ẹ̀ àmúfọ́nrán rẹ̀ bọ̀ wọ́n ní omi ìgbẹ́ omi ṣáláńgá wọ́n lò lẹ́mu o à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní í dọ̀la bá bá kúrò ní gbogbo ọ̀rọ̀ tèkó tán ó dá àwọn àdé ọ̀dọ̀ IGP báyìí ẹgbẹ́ tókun níbi tó ti fohùn líle ránṣẹ́ sí Sowore àti Dèjì Adéyanjú agbẹjọ́rò wọ́n fohùn líle ránṣẹ́ sí wọn wọ́n ní àwọn invite wọn Sowore náà sì sọ ó lóun orí ìjẹ́ pé wọn ó ní kò sí ní nǹkan kan kí wàá lóde kí ló fa wàhálà látìgbà tí Sowore ti ń pè ní ẹlẹ́ni ní illegal IG of police bẹ́ẹ̀ náà ni wọ́n tún ṣe àwọn promotion kan lẹ́nu ọjọ́ mẹ́ta tó yẹ kínú èèyàn dùn Sowore gan wà lára àwọn tó kọ́kọ́ gbé tó mú yan gan wípé ọpẹ́lọpẹ́ protest táwọn ṣe táwọn pe àwọn ọlọ́pàá pé ẹ lọ béèrè fẹ́tọ́ yín pé kò pẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí promote àwọn low rank officers wípé àwọn lọ́lọ́run lò ṣùgbọ́n kò pẹ́ náà ni Sowore tún bẹ̀rẹ̀ sí sọ wípé nínú àwọn tí wọ́n wá promote yẹn o ó láwọn kan wà ńbẹ̀ tán ṣe wọléwọ̀de pẹ̀lú IGP ó tiẹ̀ dárúkọ arábìnrin kan IGP wa dá lóhùn báyìí pé àwọn ò fi owó òfin mú Sowore ó ti ń ṣe àwọn tí ń wọ́n ràn tẹ́lẹ̀ wọ́n sọ fáwọn pé káwọn wọ ọmọdé ní í ṣe ṣùgbọ́n lọ́wọ́ yìí yóò wá sọ ibi tí hòtẹ́ẹ̀lì ibi táwọn jọ lọ àti ọ́fíìsà tó ní kò tí ì tó kó gba promotion tó ń fún ní promotion ó fẹ̀sùn kàn pé yóò wá sọ àdírẹ́sì ibi tó ń ti ń rè bá a ṣe wọléwọ̀de yóò wá sọ fún un yóò sì tún fún wa ní update lórí gíláàsì tàn jí lọ lọ́jọ́ sí à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá pò ń bẹ̀ tán á lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn ẹja dọ́dọ̀ yáàfin Èrèwà Àbíkẹ́ Dábírí níbi tí wọ́n ti ganu sí wọn bí wọ́n ń béèrè ní o wípé àwọn diaspora ẹ̀yin lẹ́yìn jáde tẹ́ ń sọ pé káwọn diaspora kó wá ẹ ti ní platform tán ti lè invest tán ti lè ṣe léyìí tán lè ṣe tọ̀hún ẹ fẹ́ kankan mọ́ fowó oúnjẹ ránṣẹ́ sílé fáwọn tí wọ́n mọ́ ẹ fẹ́ kán wá dókòwò ó dáa sẹ́yìn ò gbọ́ páwọn kan kó $250 million wálé tán wá fẹ́ fi dókòwò èyí tó fẹ́ kọ́lé èyí tó fẹ́ kọ́ hòtẹ́ẹ̀lì èyí tó fẹ́ kọ́ resource center èyí tó fẹ́ kọ́ game center gbogbo wọn sá ṣùgbọ́n sẹ́yìn ò gbọ́ pé títì Calabar ó jẹ́ títì ìṣirè ó níbi tán gbé ìgbà tẹ́lẹ̀ wọ́n gbé ìyà lọ́dọ̀ wọn bí ìgbà tán lọ fi wájà wọ́n wọlé wọ́n wọlẹ̀ wọ́n jẹ́ ilẹ̀ pé sẹ́yìn ò gbọ́ ni pé wọ́n ní ààrẹ Tinubu wọ́n ti pariwo títí pé ìkànnà àwọn mínísítà wọn Umahi tẹ́ ẹ bá gbọ́ ìdáhùn tí àǹtí Àbíkẹ́ Dábírí fi dáhùn àjọ NIDCOM ẹ̀yin lẹ́sìn ń pè pé káwọn diaspora kó wálé ìyà sì ń jẹ àwọn diaspora kan lẹ́gbẹ̀ẹ́ yín bí ẹ sọ nǹkan kan sí àmú wọn bọ̀ wọ́n fẹ́ràn ara wọn sọ ẹ gbọ́ ìsìtàn fún wọn ṣùgbọ́n bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ làwọn kan ti kóra wọn jọ wọ́n ní àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ wọn láwọn dúró sán fún àwọn diaspora tán fìyà jẹ wípé wọ́n á fẹ̀sùn kan Umahi Minister for Works wọ́n ló ń kó àmì sódó wọ́n ló fi ń fìtínà ó tún fi ń arrest àwọn tó jẹlẹ̀ wọ́n ló ti fún àwọn kan lówó gbàmọ́bìnú owó tó fún wọn ò tó iye tí òfin là kalẹ̀ pé òfin ó níye tó fi ń là kalẹ̀ gbogbo wọn ló ní sí ọ̀fọ̀ ẹjọ́ ti wà nílé ẹjọ́ sá wọ́n bá adelé Umahi lé ìyẹn bọ́n sọ̀rọ̀ dáadáa ṣùgbọ́n síbẹ̀ wọ́n kàn ju abẹ́ńkọ àmú gbogbo wọn bọ̀ wá fún yín
a fi ti àǹtí Àbíkẹ́ náà lé bàbá tí wàá kó ń bẹ̀ tán a wà lọ tààràtààrà sọ́dọ̀ igbákejì Sanwó-Olú lẹ́kọ̀ọ́ bọ̀dá Hamzat àwọn náà ganu sí máìkì wọ́n ní ǹjẹ́ ti gbọ́ iye tí Èkó ń pa láti ara WOF pé gbogbo owó foreign income tó ń wọlé sí Nàìjíríà owó tó ń wọlé láti ìlú òyìnbó tó ń wọlé sí Nàìjíríà àtowó àwọn diaspora o àti iye tí Nàìjíríà ń pa wọlé wọ́n ní WOF Tinkan Island wọ́n náà pa ojú wọ́n ní 89.8% ní gbogbo owó tán náà ń pa nínú gbogbo owó tí Nàìjíríà ń pa láti òkè òkun wọn. Ṣé ẹ kọ̀nsídà owó epo rọ̀bì ni àbọ̀n gbé epo rọ̀bì jáde mọ́ ebi owó epo rọ̀bì ní Nàìjíríà fi ń sọlá àbí ẹ̀ka mọ́ ẹ̀kan rí pé owó epo rọ̀bì yẹn náà Tinkan Island náà ti ń gbé wọlé náà ti ń gbé jáde. Ẹ mọ̀ ṣe mistake o èmi ò tí ì rí owó tẹ́ ń bá aráàlú òyìnbó ṣe lẹ́yìn epo rọ̀bì o. Mowó tí wọ́n lè pa ní Tinkan Island ni owó duty ni sówó tán ń yọ lórí duty wá ju owó epo lọ wọ́n láwọn ó ṣàlàyé fún wa àwọn ó sọ fún wa. Mo ló dáa o ibẹ̀ làwọn ọmọ Yorùbá kan náà ti wá ganu sí máìkì wípé ó dáa gbogbo owó tẹ́ bọ́jẹ́ẹ̀tì tẹ́ ni wọ́n fẹ́ ná 700 billion naira tán fẹ́ ná ní airport Murtala Muhammed Terminal 1 wọ́n ní ẹ wá tún náró ẹ̀ tàbí ìtọ́jú bẹ́ẹ̀ lọ tó bá yẹ pé lóòótọ́ ni igbákejì Sanwó-Olú ń sọ wípé WOF Àpápá àti Tinkan Island ló mówó wọlé jù ní ilẹ̀ òkèèrè wọ́n ní ẹ wá tún WOF Àpápá náà sí o. Mo láǹbọ̀ ń bẹ́ẹ̀ á ga máìkì sí wọn lẹ́nu wọ́n fẹ̀nu ara wọn wọ́n fi jíṣẹ́ bá ti wá kó ń bẹ̀ tán a wà dé inú stúdíò a ń lọ sí ọ̀dọ̀ arákùnrin kan ó wá láti ó sojú fitifiti báyìí mi ti rò pé ọmọ China ni àyà ní kì í sọ ọmọ China wọn náà jọra wọn ní gbogbo iṣẹ́ àyàn ó ní ọmọ Taiwan ni ń jọ bẹ́ẹ̀ ni pé ìjọba wọn ló rán wọn wá sí Nàìjíríà mo ní kí náà tún wá ṣe à ń pariwo ti chinko China ẹ̀yin Taiwan náà tún jọ ìwọ̀n sẹ́ẹ̀ ń fúnra yín lọ́wọ́ ni ibi ọbẹ̀ gbẹ́dùn ẹ̀yin invite àwọn kọ̀líìgì yín wá wípé ẹ̀yin náà jẹ́ mọ̀bọ̀n bí Nàìjíríà dùn lọ́wọ́ yìí o kí wá ló sọ ọ̀rọ̀ kan tó interest mi tí mo fi wo sáìdì ọ̀dọ̀ ẹ̀ náà ni wípé àwọn ń envy Nàìjíríà mo ní ìlara kọ́ yẹn ó ní kì í ṣe lára ó ní àwọn ń yin ògo Ọlọ́run lára Nàìjíríà mo ní kí lẹ rí o ó ní Nàìjíríà ní nǹkan àlùmọ́ọ́nì táwọn ò ní mo ní for real àwọn Ghana àwọn China mo ní àwọn China tí ń dọ́gbọ́n wá wakùsà ní Nàìjíríà tó ń ṣe bó ṣe wù wọ́n ẹ̀fà sọ bẹ́ẹ̀ rí ṣùgbọ́n ẹ̀yin own up ẹ̀yin fẹ́ ṣe ti yín legally ẹja fún láàyè kó ganu sí máìkì kó sọ̀rọ̀ ẹnu rẹ̀ bá a bá ti wá kó ń bẹ̀ tán á lọ sí South Africa níbi tá a ti gbọ́ tán sọ pé arákùnrin kan pa àwọn obìnrin méjì adélébọ̀ obìnrin méjì ó sì gé wọn wẹ́lẹ́ mo ní South Africa mo rò pé Nàìjíríà nìkan náà ti máa ń kún yẹn wọn náà ń ṣe káàkiri wọn ní kì í ṣe Nàìjíríà nìkan tí Nàìjíríà làwa kan ń gbọ́ wọn láwọn ti ibi tó ti ń ṣẹlẹ̀ ńlú bòmíì náà wọn láwọn náà ń gbọ́ tí wọ́n ṣe tí mo ló dáa bẹ́ẹ̀ kò síbi táyì tí kádì ìyálẹ̀ agolo yàtọ̀ síra wọn kò síbi táyì tí dáná alẹ́ ọbẹ̀ ló dùn jura wọn lọ wọn wá nírú ọbẹ̀ wo náà ṣe ní South Africa mo ní ẹlẹ́dẹ̀ ló ṣe ọbẹ̀ fún ó sì gé ẹran èèyàn àwọn méjì tó pa ó sì bọ́ ó sì fi wọ́n bọ́ ẹlẹ́dẹ̀ ó lóun expect kí milk tí ẹlẹ́dẹ̀ ó gbé jáde kí milk ẹ̀dá ẹ̀rìn èèyàn ló fún ẹlẹ́dẹ̀ ó dá ẹjọ́ sátidé ilé ẹjọ́ gbogbo bó ṣe lọ à ń bọ̀ á fi kẹ́kọ̀ọ́ bàbá kò ń bẹ̀ tán á tara ṣàṣà á dé Ọ̀ṣun state níbi tá a ti gbọ́ wípé wọ́n tún fẹ̀sùn kan gómìnà Adeleke Gbàgbós ẹ mọ̀ wípé ó lọ sí vacation lẹ́nu ọjọ́ mẹ́ta ọ̀sẹ̀ méjì kan ló lò làwọn APC bá pariwo lé lórí pé bó ló ṣe fi orí àlééfà lẹ̀ ta ló ń ṣe ilé dìọ̀ só gbágbára fún igbákejì rẹ̀ ní bí táwọn ti ń sàn yẹn lọ́wọ́ náà ti sọ pé ó dáa kì í ṣe yẹn nìkan pé iye tó ná ní ìrìn àjò tó lọ lókè òkun wọ́n ní 3.1 billion naira mo ní àti ìkòfálẹ̀ tí fa fi ń ṣe US mission ṣẹ̀ṣẹ̀ fi ẹ̀sùn kàn wọ́n ni in fact wọ́n lo picture inú ọ́fíìsì ẹ̀ wípé àwọn gómìnà kan ń ṣe yàlálù owó tó yẹ kan fi tọ́jú àwọn aráàlú wọn ná bó ṣe wù wọ́n nínàkúnà àwọn extravagant ọmọ Nàìjíríà bí ìròyìn yẹn ṣe gbé ńgbà yẹn ni à ń bọ̀ ń bẹ́ o ẹ̀sùn tán fi kan Adeleke bóyá Europe tó sì lọ náà bóyá àbí tó sì ti lọ náà ló ti pe Europe EU pé kán bò ń bánu visa ẹni tó ń gbàjọba lọ́wọ́ rẹ̀
à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la. ó dáa ní ríjì báyìí lọ́wọ́ nú àwọn àkórí ìròyìn wa ní pápá àpá àfẹ́pẹ́ ẹja wọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala sanáwọlé ó yẹ ẹja ya fọ́tò wa o mọ́ mi kan ń béèrè pé ìgbà wo la máa gba àwọn fọ́tò ìmú ti sọ fún ẹja bọ́ síwájú mírọ̀ ẹ mọ́ ti tọ̀tẹ̀ ẹ mọ́ ti ìṣòge ẹ mọ́ sojúlóge ẹ mọ́ sàrà lóge tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ jí lójú oorun ẹ kàn fúnra yín níbi 5 minutes lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá jí tán ẹ fomi bọ́jú tó ti yẹ máa ẹ fomi bọ́jú ẹ mọ́ rèé tọ́ péǹtì ẹ mọ́ tọ́ nǹkan kan kẹ́ ẹ wá bọ́ síwájú mírọ̀ ẹ mọ́ tí ìkun nǹkan kan sójú ẹ bọ́ síwájú mírọ̀ kẹ́ ẹ wá wo natural beauty yín bẹ́ẹ̀ ṣe wà photogenic tó àwọn fọ́tò yín nù o yóò yẹ kò ní yẹ́rù ẹja ya fọ́tò ẹja wọnú abala sáná wọlé lọ flash news là ń pè ẹ lè pè ní news flash àwa máa gbé òyìnbó fúnra wọn bí àmọ́ yẹ yí òyìnbó yorùbá gangan ohun gangan official language wa òyìnbó ní vernacular our other languages they are vernacular ó yá ẹ̀yẹ àwùjọ kámẹ́rà ẹ̀ wẹ́yẹ ẹ ṣe cheese ẹ ṣe musin ẹ ṣe ọlọ́ọ̀ṣà sínú àfi pàkà yìí ó ní nǹkan tí mo ṣe lára wa ó máa ń fún wa ní immune ó máa ń immune wa kì í jẹ́ ká wà sad àwọn ò ní rònú bí oníròrùn bíi ọdọ́ mélòó léèyàn ń lò láyé tí ó wẹ̀wù rìn múnú ara rẹ̀ dùn force happiness ó rí pé yóò wà yóò tó mọ́ lára happiness làwa ń bá sùn làwa ń bá jí torí ẹ̀ níbànújẹ́ ò ṣe ráàyè láàrin wa ìbànújẹ́ ya wèrè gan ìmọ̀ wá ojúlé tí ó wọ̀ lọ kiri ni látọ̀ ọ̀kan látòkèrè ní ti máa gbọ́ ìró ayọ̀ ẹ mọ̀ pé ìró méjì ló wà ìró ayọ̀ wà ìró ẹkún wà so ìwọ ló choose eléyìí tó bá fẹ́ sórí ìró ẹkún ló wá gbọ́pọ̀ jù ìmọ̀ ìyálé kiri ni pé ẹ̀sùnkún bí ni ó bá ké ni ó bá dẹ́kun lẹ́ńbẹ́ ṣùgbọ́n nígbà tí ó bá ti gbọ́ látòkèrè ni ó ti gbọ́rọ̀ ayọ̀ tiwa bóyá aleluya là ń ké bóyá òsánà ni bóyá alhamdulilayi ni nílé àwọn tó jẹ́ mùsùlùmí òdodo bóyá paripamọ́lẹ̀ làwọn oníṣẹ̀ṣe náà ń ké tínú wọn ń dùn tán tó fayọ̀ kún kì í ṣe ẹni tí ń ká aleluya tó ń rojú kòkò tó tún gbé ìṣòro sójú o ayọ̀ ó pé méjì o ayọ̀ kan wà tó jẹ́ wípé wọ́n máa fọ́ọ̀sì ẹ ṣe ni ìdí ìṣòro lọ́kàn rẹ̀ ó wà àwa ti mọ́gàn kó ń di ìṣòro ayé àtàrí ẹ̀ sọ́dọ̀ ọlọ́run ó nìkan ló lè tán ìṣòro wa ayé à ń fayọ̀ pọ̀ tiẹ̀ ìbá fayọ̀ pọ̀ tiẹ̀ yín náà rèé o nù abala sánáwọlé ètò ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ fayọ̀ pọ̀ tì ẹjẹ́ adé asọ̀rọ̀ kí níbi tá a ti gbọ́ tí àwọn tán lè calculate tán ti ń bá wa calculate ẹ̀ wọ́n ní presidential jet ìwé ìròyìn punch ló gbélé yìí o wọ́n ní presidential jet táàrẹ Tinubu ń gùn kiri wọ́n ní láàrin 18 months how many months ní 18 months 1 year and 6 months ó ṣàjẹ́ 1.5 years wọ́n láàrẹ Tinubu wọ́n ní wọ́n ti ná 23.38 billion ẹ̀rọ pé million mo fẹ́ sọ bílí kìsù billion náà ti ná wọ́n rí pósí ni wọ́n lọ wọ́n ń bọ̀ ní ó yá wá gbé VP lọ bí báyìí ó yá ẹjọ́ ẹ sáré wá gbé mi dé UK àtẹlẹ́yìí tá a mọ̀ sí gbogbo ìrìn àjò wọn kúrú kẹrẹ wọ́n ní 26 billion 380 million ni wọ́n ti ná wọ́n ní tẹ́ẹ̀sì ń sọ fún ọmọ Nàìjíríà kan mọ́ faradà lẹ́yìn sì ń ṣe báyìí lórí epo lórí maintenance láàrin ọdún kan àti oṣù mẹ́fà ọdún kan àbọ̀ tí wọ́n bá fi sọdún mẹ́rin tán kọ́ ìlú náà fẹ́ ná. so èèyàn ọmọ Nàìjíríà tó bá ń sọ fún yín pé ẹ má faradà àwọn olórí yín wọ́n fi àpẹẹrẹ ìfaradà wọ́n fi hàn yín o. ó lè yá pò ń bẹ ẹ mọ calculate calculator tèmi ó ti pàjùdé ẹ já wá dé inú òrìn tí ó mọ tẹ̀lé ẹ já dé ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó story òun àti VDM ó tún ti gbọ̀nà mí yọ o. Ìyábọ̀ Òjó ló kọ petition báyìí lòdì sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ọ̀gá ọlọ́pàá IGP àti Nuhu Ribadu tó di NSA mú ẹ̀sìn mọ̀ pé NSA gbogbo ohun táwọn ń sọ ń bẹ̀ ò ju intelligence lọ intelligence ọ̀tẹlẹ̀múyẹ́ ó ní nígbà tó ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tán invite òun àti Naira Marley ó ní gbogbo ohun táwọn jọ sọ ó ní kò sí VDM ń bẹ ó ní ṣùgbọ́n yà ń lẹ́nu wípé gbogbo ohun tí VDM ń sọ pátápátá gbogbo ohun tó ṣẹlẹ̀
wọ́n ní ó ti ẹ̀dá VDM ti sọ pé gbogbo àwọn èèyàn ti ń doubt VDM tẹ́lẹ̀ àti WhatsApp ti ń ka gbogbo ẹ̀ jáde àmọ́ tó ti rí secret ẹ̀ àwọn èèyàn ti ń doubt ẹ̀ pé bóyá rọ́ ní ń pa ṣùgbọ́n ní ìsìn tí Ìyábọ̀ Òjó ti wá petition àwọn ọlọ́pàá wípé ṣó tọ́kọ́ ọmọ Nàìjíríà kan mẹ́jọ wá láàárín ọmọ Nàìjíríà méjì kẹ́ni tí ọ̀rọ̀ ò kàn kó wá mọ́ gbé àṣírí síta kí ló dé tẹ́ ló ń sọ gbogbo ọ̀rọ̀ ọ̀hún ó ti petition wọn o mọ̀ tó wọ́n petition ó fẹ́ pè wọ́n lẹ́jọ́ nìyẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ abájọ táwọn ọmọ Nàìjíríà náà fi máa ń sá ní station wípé wọ́n ní káwọn wá ṣòfófó ẹ wá ṣe whistleblowing àwọn ò ní débẹ̀ ẹ jẹ́ á gbọ́ ní tí Ìyábọ̀ Òjó sọ tó sún débi petition lòdì sí VDM á gbọ́ ti VDM náà ẹ bá ń tẹ méjèèjì àròjọ mùsùlùmí. Really that man had with me. There was one that I held very strong to because he's very boastful. He pointed to them Suleiman before Suleiman came to join us on that table and said, "These are my boys. We work together. We work together." And I was hurt that CP Uche deprived us. I know that you are enabling him. Because out of all the conversations that that guy that has constantly bullied, defamed me on social media, even claimed to have hacked my phone, the relationship between Very Dark Man and CP Uche. All right, so you see today, now for me and Ìyábọ̀ Òjó, I see say Ìyábọ̀ Òjó have gone to petition CP Ifeanyi Uche, the director of NPF NCCC. She petitioned him and the Nigerian police. Her reason is this: according to her, that CP is my backbone, is the one aiding me, like they give me power. Not just that, Ìyábọ̀ Òjó also alleged that while they were interrogating her, they let me come into the interrogation room. Not just that, she also said, I can't go there, go they eat biscuits, they drink tea. How the mighty are falling. Ìyábọ̀, come back Nigeria. How the mighty are falling. Before, I she for petition, but you know why she can't petition me? Because this time I hold group chat and I hold a lot of evidence. Not just that, I was there and I witnessed everything, the way she begged, the way everything happened. But I am happy Ìyábọ̀ Òjó did this. You know why I'm happy? It is very good for that commissioner of police. Oga Uche, it is very good. This will be a very big lesson to you and the members of the Nigerian police. That is not every case that you try to settle. Some cases just charge and go court immediately. When I don't see now. Now, the reason why Ìyábọ̀ Òjó is petitioning them, it is because she does not want them to go ahead with the case. She won't blackmail them so that case will spoil. But Ìyábọ̀, it cannot work. Let me tell you. Come back Nigeria first. Come back. First things first, Ìyábọ̀, you don't know that particular station is the most sophisticated police station in the whole of West Africa. That cybercrime center you are seeing there, no be small one. Every room, every office in that cybercrime is wired with camera and sound. So everything you say there, there's sound and there's camera to it. So you say, I was let into the interrogation, you go prove him. You go prove him. Now, this man one that they call my backbone, how did I meet him? Should I tell Nigerians how I met him? Let's tell them now. Now don't forget saying I'll introduce him to me. How? 16th November 2023. Now, group chat, I'll tell you answer now. Ìyábọ̀ Òjó lawyer Fumi. Good evening, everyone. King Tonto DK, Madam Ìyábọ̀ and others. Petition to the IG have been approved. I was called by the detective in charge right now, and they are asking the complainant and myself should come to Abuja tomorrow. Then Tonto DK said, I was about to call Ìyábọ̀ and Sanclef now to tell them. I got a call too. Then the lawyer said to write statements so they can move swiftly. He said, oh, great. Then the lawyer responded to Ìyábọ̀ Òjó, said from Detective Lawan. Tonto DK said Detective Bashiru, CSP. Then the lawyer. ẹ wo kò sáàyè àti mọ kájá àtijàre wàhálà àwọn ará bíi ìpọ̀jù lórí ọ̀rọ̀ ọmọ náà sì rèé wọn tí ì sín àwọn náà ti wá wọn ti fìjà pẹ́ tà báyìí. Ìyábọ̀ Òjó gbóhùn tó sọ àwọn kan tó tiẹ̀ tún dárúkọ wípé ìkan nínú ọmọ kan tó ràn lọ́wọ́ nígbà kan látàkàtà wọn Naira Marley tó jẹ́ smart boy DJ kan báyìí òun náà wà lára wọn Naira Marley ó sọ pé ó sọ nǹkan kan ọmọ yẹn ti jáde báyìí ó ti ṣe fídíò ó lóun ò sọ nǹkan fún Ìyábọ̀ Òjó ó lọ́mọ rẹ̀ ló wá nígbà kan tó ń láàgùn tó lóun fẹ́ lu tọ́nẹ́ẹ̀tì ó sì pẹ̀ ń bẹ́ẹ̀ ọmọ rẹ̀ ọkùnrin ó ló lo 30 minutes òun rí pé ó kàn láàgùn ni kò yàgbẹ́ òun sì mú ta pé Ọ̀gbẹ́ni wá ó sọ oríṣiríṣi wọn á ń wò pé irú ọ̀rọ̀ ọ̀dọ̀ tí wọn wò eléyìí wọ́n ń fọṣọ ara wọn ta ṣùgbọ́n òun jọ bẹ́ẹ̀ ni pé gbogbo wọ́n ṣe ń fi irọ́ bo irọ́ fúnra wọn náà tó ń padà wá fi òótọ́ náà ṣe mistake sóòótọ́ gbogbo wọn ni o
èmi ò ní dárúkọ pé èèyàn kankan torí mo sì lẹ́yìn kankan ọmọ tá a wà lẹ́yìn rẹ̀ pé kó sáré justice ó ní kọ́lọ́n wá lo gbogbo kìíní torí èmi ń rí gẹ́gẹ́ bíi pé ọlọ́run ló ń tú gbogbo wọn ta àti Naira Marley o àti Ìyábọ̀ Òjó o àti èyí tí ò rè ní o àti VDM o ọlọ́run máa lo ẹ máa rí gbogbo wọn pátápátá náà máa tú àṣírí ara wọn síta ọmọ yìí sì máa rí justice orí ọmọ ilé àtàwọn ọlọ́pàá náà kúrú kẹrẹ jẹ́ pé àwọn gan-an náà frustrate justice Mohbad débi tó dé lónìí gbogbo wọn pátápátá làṣírí wọn máa tú. ó rẹ káàbọ̀ padà lórí ọ̀rọ̀ Mohbad náà ni ẹ wo ibi tí ọ̀rọ̀ tún gbà yọ ẹ jẹ́ wá dé ilé bàbá wa MKO Abiola olóògbé MKO Abiola ẹ jẹ́ wá délé wọn níbi tá a ti ń gbọ́ròyìn pé ìkan náà àwọn ìyàwó wọn ti jáde láyé mú níta nínú wọn wọ́n ní Dr. Doyin Abiola wọ́n ní wọ́n jáde láyé ní ọmọ ọdún 82 ìyẹn 82 years mo ní mọ̀mọ́ try ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2025 ní Dr. Doyin Abiola jáde láyé ìyẹn ní àná lẹ́yìn tí wọ́n ṣe àìsàn ráńpẹ́ mo ní ọlọ́jọ́ lóde Doyin Abiola ni obìnrin àkọ́kọ́ tí yóò jẹ́ olórí fún iléeṣẹ́ ìwé ìròyìn orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ti àwọn ìyàwó Abiola yòókù òun náà la ọ̀pọ̀ nǹkan kọjá lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 1993 gbogbo ìdílé Abiola ló la nǹkan kọjá akànnì ká fi tóyin létí ni ó ti mìtì ọkọ wọn báyìí wọ́n ti mìtì ọkọ wọn àtàwọn yòókù náà àwọn ìyáálé tán ti lọ ṣáájú wọn ọjọ́ ó jìnnà síra wọn ẹ jẹ́ kó ń bẹ́ o ẹ jẹ́ wá lọ tààràtààrà sínú ìròyìn Ṣánáwọlé tí ó mọ̀ tẹ̀lé ó dá ẹjá wá dé ọ̀dọ̀ ìkànnà àwọn APC chieftain títí ńlá àgùn tí ń nàka sí direction iwájú rẹ̀ báyìí mú níta lórí ń bẹ̀ ó ní Anambra ló nàka sí ó ní kò sì yẹ lẹ́yìn Òbí mú ní kí lòbí ṣe fún ìtẹ̀ kan pariwo Òbí we will not vote for a president that will import ògógóró ọtí sí ilẹ̀ Haúsá mo ní ṣé Òbí ní company ibi tán ti ń ṣe ọtí tán ti ń pọn ọtí nílẹ̀ Haúsá ni àwọn alábòsí ẹlẹ́sìn làwọn Haúsá yìí àtàwọn Fúlàní wọn so nítorí pé Peter Obi lọ síbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ ọtí ní Anambra ló ṣe wá sọ pé àwọn Haúsá ò ní vóòtì fún ṣùgbọ́n tí ọjọ́ allocation bá ti dé tó sùn parí gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ pàpẹ̀rẹ̀rẹ̀ bó bá tán lọ́wọ́ alákọ̀wé lọ́wọ́ àwọn Haúsá wọn á sì máa wówó kiri àtowó tán pa lórí ọtí lórí nǹkan mímu wọ́n á rántí allocation ṣùgbọ́n ńgbà tí àwọn oníṣẹ́ ń ṣiṣẹ́ wọ́n ń pọn ọtí líle àwọn kan ló ń mú tán fi ń jèrè ẹ o wọ́n gbà kán pọn ọtí lọ́dọ̀ wọn o ṣùgbọ́n tí ìjọba bá gba gbogbo allocation wọlé tán àti VAT àti gbogbo ẹ̀ wọ́n á wá tẹ́wọ́ wọ́n á máa gbà wọ́n á máa pín kí ló wà nù kéèyàn dá company lẹ̀ gbogbo tí ó jẹ́ nǹkan ẹ̀ṣẹ̀ sí ìwé mímọ́ àwọn mùsùlùmí nínú kúránì wọn tí wọ́n bá tẹ̀lé kúránì wípé wọn ní jẹ́ kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ìyà ó jẹ pátápátá sí alára rí wípé Saudi Arabia gan-an tán ti mọtí tẹ́lẹ̀ wọ́n ti mọtí báyìí bó ti ẹ̀ jẹ́ pé wọ́n restrict ẹ̀ sáwọn ibì kan wọ́n ti mọtí mo ti ẹ̀ gbọ́ tán sọ wípé gbogbo àwọn súrà kan àbí kí lórúkọ ìwé tán máa ń lò lẹ́yìn kúránì yẹn náà àwọn hadith wọ́n náà fẹ́ kó àwọn hadith kan lẹ̀ torí wọ́n ló ń dá confusion lẹ̀ wọ́n ní ẹ wo ibi tí ẹ̀sìn ti wà ẹ wo bó ṣe ń reform every time tẹ́lẹ̀ wọn jẹ́ kó obìnrin wa mọ́tò obìnrin tí wọ́n mọ́tò ní í sí ẹ wo bó ṣe ń reform every time wọ́n ń jẹ́ kán wọ bikini tán fi máa lọ wẹ̀ lódò tẹ́lẹ̀ wọ́n ti ń wọ̀ ní ìsìn so Saudi Arabia tán pè lẹ́mìí mọ́ tán máa kó lọ ẹ wo bí wọ́n ṣe ń reform àwọn ń tẹ̀síwájú báyé ṣe ń yí Saudi ń bá wọn yí ọpọ́n ẹ̀sìn ti sún fáínálì ó ti kúrò ní ìtàtijọ́ ṣùgbọ́n àwọn tó gba ẹ̀sìn lọ́wọ́ Saudi wọ́n gbẹ̀sìn sódì nídìí èyí bá ń tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ agbọ́rọ̀ òmùgọ̀ tí arákùnrin yìí sọ bí ẹni pé òun ló kó àwọn ọmọ Haúsá jọ ẹ bá àwọn ọmọ Haúsá kan láàrin tó ń tẹ̀lé Òbí kiri lánàá ní dìbò fún Òbí nítorí wípé ẹ bá ń tẹ̀sí ilé agbára. Yeah, so you look at it, the president has never lost an election, and as a senator, as a governor. And you will never lose an election. Well, you're not God, so you cannot tell. But I'm predicting. I can predict. Okay. Yeah. With the facts on ground, he won't lose an election. What makes you think so? Because, of course, he is going to win. Who else do you think would defeat Asiwaju in 2027? Who? Peter Obi? That was on your program saying he wants them not to support him and trust him. In the same program, he is celebrating
building breweries in Anambra State and being the biggest importer of alcohol, and he wants the North to vote for him. We will vote for a president that will import alcohol in the North. Or is it those ones that are saying their wives are taking care of them? We cannot hand over this country to people, to men that are being fed by their wives. Who is being fed by his wife? Do you know that? Somebody was here and said his wife is an entrepreneur and she's... Is it a crime to have a So, but we want a man that is a man of his house. We want a man that is in charge of his house. We don't want a man that a woman is feeding. You don't want a man we will not give that has a successful wife. We will not give a country, hand over a country to a man that is being fed by a wife. That the wife is unsuccessful. No. ṣé iná ti rí ọ̀rọ̀ òmùgọ̀ lẹ́nu asínwó yẹn ẹ má bínú mo waste 1 minute of your time 1 minute a fi gbọ́rọ̀ ẹnu rẹ̀ a waste ẹ̀ ní ẹ má bínú ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ máa fi wò wípé àpọ̀dàpọ̀ nù àwọn tán pera wọn ní Haúsá àwọn àbòkí yẹn àpọ̀dàpọ̀ nù wọn bá ṣe ń ronú wọn ń fẹ́ káwọn obìnrin wọn níláárí o ìyàwó òbí is an entrepreneur inú wa ń bí ẹ torí pé ó ti sọ̀rọ̀ ìyàwó ẹ̀ àtọwọ́ ọtí àtọwọ́ òsìkà ogun tó jára mọ̀ gbogbo ẹ̀kọ́ lẹ́yìn gbà nínú allocation àwọn asunú gbogbo. ó dá o ẹ káàbọ̀ padà ní ibi báyìí lọ́wọ́ ẹ̀yin náà ẹgbọ́rò òpònú tí ń sọ lẹ́nu wọ́n kàn ń jẹ́ kó bì wọ́n kàn ń jẹ́ kí òbí kó fọ́pùlà sí ni ó kàn ń pọ́pùlà sí ni tẹ́ ẹ bá rí ojú gbogbo àwọn tó sọ pé ẹni tó bá sọ pé òun fẹ́ ṣe ọdún 4 tó ń fẹ́ fi fix Nàìjíríà tẹ́ ẹ bá rí ojú bó ṣe tì wọ́n gbogbo ọ̀rọ̀ yamayama pàápàá jùlọ yìí sònúdò yẹn àwọn èèyàn ti wá jáde wọ́n ti wá tú àṣírí wípé Obi gan ló wà on the right path aṣáà gbogbo òrùn yẹn wá fún yín lánàá wọ́n ti wá ń fọwọ́ bojú báyìí àwọn olè wọ́n ti parọ́ fún ọmọ Nàìjíríà irọ́ ti wá di òótọ́ wọ́n bá mú irọ́ sápọ̀ ọ̀tún tán mú irọ́ sápọ̀ òsì báyìí ọmọ Nàìjíríà ó sì máa mú irọ́ tán bá ní kán mú òótọ́ irọ́ náà máa mú torí àwọn olóṣèlú ti pákéèjì irọ́ yẹn ó ti wá jọ òótọ́ èyí tó wá jọ òótọ́ wọ́n ń pè irọ́ ọmọ Nàìjíríà gan jiyàn wọ́n sọ̀rọ̀ sí Obi wọ́n ló fẹ́ sọdún 4 ó lè ní ó ń tàn àwọn èèyàn ni ọdún 4 ló sì wà nínú constitution àwọn tó wá ń pè lọ́dún 8 fún yín Nàìjíríà náà sọ̀rọ̀ gbéjà o àwọn tó pè lọ́dún 8 fún yẹn tó lè ta ló lè tún Nàìjíríà ṣe lọ́dún 4 mélòó nú àwọn tẹ́ ẹ ti fi bẹ̀ ló ti tún Nàìjíríà ṣe lọ́dún 8 ẹ dáhùn ló kàn tiẹ̀ wà ní ó dáa wọ́n tún fẹ́ sọ di 3 times tó jẹ́ 12 years ta ló lè tún Nàìjíríà ṣe nu gbogbo wọn wọ́n ń wo bàbá Fẹ́mi Fálànà náà lánàá kẹ́ni yẹn bọ́ síta kó sọ plan yẹn gbogbo àwọn tó ti ń jẹ yín máyé látijọ́ yìí wọ́n sọ plan wọn fún yín nígbà táàrẹ ti mú tí ó fi tán fi wọlé wọ́n sọ plan wọn fún yín òun pọ́lẹ̀ tún lálàṣẹ yìí kí ló táwọn èèyàn máa ń ṣe the same mistake náà ó gbọ̀nà bíi ní last year ó mọ ibi tó já sí kòríta ibi tó já ọ sí lọ́dún ìní ìsìn láti January ó sì ti ń sọ pé ò ní gba ìkòríta yẹn kọ́ ló fẹ́ kó já ọ sí ìkòríta tó ń lọ iwájú ni ṣùgbọ́n nígbà tó tún mú rìn àjò pọ̀n the same ọ̀nà tó gbà bó o ṣe gbà last year náà ló tún rìn yíyá yìí bó o lò ṣe tún ní padà sí ìkòríta tó já ọ sí. You have to change your ways. If you need a change, you will change your approach. You will change your plan. tó máa ń wá ìyípadà ìwọ náà ó yí gbogbo bó ṣe ń ṣe nǹkan padà torí ẹ̀ wọ́n ló àgbẹ̀dẹ gan ò lúrin lójú kan mọ́ wọ́n á lù lápá ọ̀tún wọ́n á lù lápá òsì kó lè tètè ṣe kíni kó lè tètè já so nídìí ìbúpọ̀ àwọn tó mọ́ sọ pé kí ni plan wọn kí làwọn olóṣèlú ní láti jọ ìtàn ti yàn yín jẹ bẹ́ẹ̀ ṣe sọ títí náà nu Sunday Igboho gbòyìnbó kò ṣe kinní kan àwọn tó gbòyìnbó ẹ wo bí tán tu ọkọ̀ Nàìjíríà dé ẹ wo bí tán bá yín dé ní rí jù báyìí lọ́nu abala ti sánú wọlé ká mọ́ rojọ́jú ẹ jẹ́ wá pé àyá kí ó wá gbé àwọn olólùfẹ́ adébẹ̀ nú abala àwọn olólùfẹ́ wa abala comment section ó dùn mọ́ra ìmọ̀ràn mo ti yọ ọgbọ́n nínú studio. Mo mà tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àti Tóyìn Adéoyè mọ́ mi dáadáa wọ́n ní wà láì Ọ̀gbẹ́ni Bobby àti kẹran mérò ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ọmọ rádaràda ṣé eléré ibú yín ò lè lọ dá oko fún màálù yín láti fi fíìdì màálù yín orí yín ti gbálẹ̀ rádaràda unlimited wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Rí bó ṣe ń fẹnu tá fálá oko àgbẹ̀ ilẹ̀ Yorùbá tó ní oko mélòó gan lẹ́ ń ṣe àwọn ò ṣe lọ gbin oko kán rè gbin àgbàdo kó ṣe wàhálà kó láàgùn lábẹ́ òrùn kó wá kó àwọn màálù rẹ̀ síbẹ̀ ó ní tó bá pa màálù àwọn ó lọ́mọ àwọn náà pa
bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ àti Tolútóyìn mọ́ mi dáadáa wọ́n ní kábíyèsí o wọn ò mọ tán rí o wọ́n ṣàkírà fún bàbá pé kábíyèsí èmi náà jọ yín mo second emotion kábíyèsí o bẹ́ẹ̀ náà ni ọlọ́run là ń kí o ẹja dọ́dọ̀ mọ́ mi Stella Òdèlé wọ́n ní àwọn kọ̀ǹtráktọ̀ tó ṣe róòdù yẹn tó kàn fi kówó jẹ owó tó jí kó wà láì kò ní í mọ́ lọ́wọ́ bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ burúkú nìyẹn. Mọ́mí Tóyìn Adéoyè àtúnpàdé ń bí Diamond member ni wọ́n ní ṣé olófò ni ọmọ Fúlàní yìí ni. Wọ́n ní kí ló dé tán ṣe kó màálù wọn lọ síbòmíì wá ilẹ̀ Yorùbá olóyè sórí yín ti burú àwọn náà wá tọ́já o kì í ṣẹlẹ̀ wọn o ó gbà pé Fúlàní lòun o ẹ wá sórí ilé òun lẹ̀ ó yẹ kán wá bọ̀bọ̀ ẹ̀ lẹ́nu ẹ wípé àwa Yorùbá ni à ń jẹ màálù jù pẹ̀lú patí ṣíṣe orí àwọn bàbá rẹ ti gbálẹ̀ abẹ́rẹ́ bó ti ń sọ̀rọ̀ rárára sí ìran mi ẹ wò kí ìran yín náà jáwọ́ nù jíjẹ màálù ẹ jẹ́ àti ẹ̀dá ká dáwọ́ jíjẹ màálù dúró mọ̀ ní wá sunkún àwọn wò ẹ já wá dọ́dọ̀ àti Benjamin Bámigbádé wọn ní irú àwọn ọmọ àlè báyìí ló pọ̀ jù lọ́yọ̀ọ́ ó sì jọyọ̀ lẹ́dá ọkọ̀ ó náà ló sì ń kó bá wa nílẹ̀ Yorùbá this is what we have been saying anyway ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ọmọ àlè yẹn ti sọ̀rọ̀ lánàá ẹ̀yin ọmọ ọkọ̀dà ẹ wá dírẹ̀sì ẹ bẹ́ẹ̀ náà ni Àtúbọ̀sẹ̀ Àkàndé wọ́n ní ọmọ àlè wo ló ń sọ̀rọ̀ yìí ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ọmọ ti dàpọ̀ ní labour room o wọ́n ti kẹ́yẹ lépọ̀ má dìyẹ. Àtìrẹ̀mí Kókà wọ́n ní but English is not our language why is it compulsory if it is Yoruba they fail that is when I know they fail all rich people children will pass but poor people children will fail ìyẹn WAEC wọ́n tẹ lọ́ọ̀fù sí a. ó sì ti dá àwọn tíṣà ọmọ Yorùbá kan tí ń fi Yorùbá kọ́ chemistry physics kódà mathematics ìṣirò wọ́n ti ń fi Yorùbá kọ́ ojú òtó ti òyìnbó. àti lọ́dọ̀ mọ́ mi Grace Olùṣòótọ́ wọn ní gbogbo àwọn tí ó bá dìde ogun kógun sí bàbá Stephen Adébánjí Akíntóyè àtolóyè Sunday Igboho Májàsọ́lá Àdìsá Adéyẹmọ also known as Igboho Òòṣà Kútébù Alápàjì jẹ́ kán mọ̀ ọmọ Aládìgún tí gbogbo ẹ̀yin agbóhùnsáfẹ́fẹ́ àti orí Ọláyọmí Kóìkì kìnìún funfun ọkùnrin kan tó máa kù fún wa nínú ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá wọ́n tẹ lọ́ọ̀fù sí àti keys ni yóò ṣubú dànù ní orúkọ ńlá Jésù Kristi àmín àmín àmín. àti Jẹ́mílà Agbájé wọ́n ní koríko ni màálù ń jẹ ṣùgbọ́n ẹ̀yin Fúlàní ọ̀dẹ̀ ẹ̀ ń dáwọn àgbẹ̀ ní oró ẹ fi owó yín wo ẹ̀gẹ́ ẹ fi àdá gé gbogbo àgbàdo alágbàdo fún màálù yín ṣé báyìí ló ṣe rí tẹ́lẹ̀. At Isaac Strong Tower, in 2015, it cost $500,000 for investors who wish to obtain green card expressly in USA. Ṣùgbọ́n kì í ṣe green card náà ń sọ yìí àní fún àwọn tó kàn fẹ́ visit wọ́n ní $15,000 ní kán wá rí ìfira bond kán wá dókòwò. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ṣé àwọn ìran yòókù ní Nàìjíríà ò lè sọ̀rọ̀ sókè ni ṣé Fúlàní ni ó ní Nàìjíríà ní pírẹ́sidẹ́ǹtì ó lè dà. ẹ jẹ́ ká ronú kí a dá dúró wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan ìpanu. àti Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ àlè ní eléyìí tó ń sọ̀rọ̀ yìí o Fúlàní Ìlọrin ni ọmọ rádaràda yìí inú igbó ni wọ́n ń gbé Buhari ti kó màálù mọ́ èrò kò tó kú ó ti fa wèrè lọ́yàn. ó kù sí Tinubu olódòdẹ lọ́wọ́ kó tètè ṣe àtúnṣe kí àwọn Fúlàní padà síbi tí wọ́n ti wá Yorùbá nation no going back. tí ogun yẹn bá tiẹ̀ wà nílé èèyàn kó ń lẹ̀ Yorùbá sí ààrẹ Tinubu lẹ wá gbọ́kànlé pé yóò lè hàn. ebe gbọ́rọ̀ tán sọ tipẹ́tipẹ́ lánàá tá a mú wá. ẹ jáde ọ̀dọ̀ at Mariam Osunubi wọn ni àtikọ́ ẹran mérò bẹ́ẹ̀ ni òkí Fúlàní tún máa sọ̀rọ̀ pẹ̀lú gbogbo láburú wọn. ọmọ àlè igbó ni ìran Fúlàní àwa náà la làwọn lóhùn bó ṣe sọ lóòótọ́ bẹ́ẹ̀ náà ni àbí àwọn ọba ilẹ̀ Yorùbá ńkọ́ bẹ́ẹ̀ náà ni at Isaac Strong Tower wọ́n ní Tinubu never take apology from Traore it was bloggers manipulation ẹ wò torí ẹ̀ ni mi ò ṣe ń fẹ́ lo àwọn videos tí mo máa ń rí wípé wọ́n máa ń ṣe voice over sí lórí tán máa lé picture Traore èyí tán bá lo video ẹ̀ gan níbi tó ti ń sọ̀rọ̀ kò kì í sync mọ́ ọ̀rọ̀ tán ń sọ AI ti pọ̀ jù tán ń lò fún video Traore. at Táyé Bákàrè wọ́n ní kábíyèsí rẹ̀ olúwa àti Yẹmí Ìgè wọ́n ní ẹ jẹ́ kí àbòsí yẹn máa tẹ̀síwájú owó ẹ̀ gbọ́dọ̀ yọ ọ́ bùsẹ̀rì mo ti ní mo yọ mo dẹ́rù bàn natural àbòsí àbòsí ti wá ń bí. àti Mọ́dínà Solomon mọ́ mi ni wọ́n kilẹ̀ dé finance ministry bẹ́ẹ̀ ni o àwọn ọ̀gá ológun tó ti fẹ̀yìntì ó ga o never a dull moment wọ́n rí ìbéèrè owó wọn. àtìmọ́ mi Dorcas Jalo wọ́n ní Kẹ́mi ní ìkórìíra fún ìlú Nàìjíríà ni bẹ́ẹ̀ ni ó ní gidi gan fún wọn ta ni ò ní rí gbogbo yọ̀dọ̀yẹ̀dẹ̀ tán ń ṣe táwọn olórí yẹn ń ṣe tí ò ní kórìíra wọn.
báàmí Raimi Yusuf wọn ní àbọrúbọyè olóòtú Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà ti tán aṣọ òbọ̀ wọn yẹn mọ́ ọmọ yẹn ti rin owó ọjà Yorùbá Nation náà wọ́n tẹ lọ́ọ̀fù sí a. At Ellen Ọládìpọ̀ mẹ́mbà wa ni wọ́n gold member wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣe é rí pé olérí ibú ni ọmọ Fúlàní yìí àbí ẹ̀ rí bí Yorùbá ẹnu rẹ̀ ṣe dán wọ́n Yorùbá tó rẹran fún Fúlàní sìn àwọn ló kó wa sí wàhálà yìí bẹ́ẹ̀ ni o Yorùbá Nation ní kíákẹ́ wọn tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu àníkàwá náà ká tiẹ̀ jogún omi káyé jẹ màálù mọ́ fúngbà díẹ̀ Ọlọ́run sì ṣe àwọn Kẹ́ńyà náà ti ń kó màálù gidi wọlé bẹ́ẹ̀ náà ni Fúnmilọ́lá Bello mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéde Yorùbá Nation káfàtà nǹkan ò ní ṣẹ́ mi yín àti àyà mi ò mo fẹ́ràn yín gidi gan sa èmi gan fẹ́ràn yín mọ̀ nǹkan ò ní ṣe yín fún mi o. At Rẹ́mi Yekan Trump brother mi ní Ọ̀gbẹ́ni Bobby Kemi Badenoch have to understand the lost nation is one in which hungry and jobless people blindly support those responsible for their agony and mystery. United States of America so great person. It refused to leave making America great. Again, God bless America. I stand with President Trump. At Amos Mọ́túndé wọ́n ní ó bá tiẹ̀ sọ pé gbogbo ilẹ̀ Yorùbá ò tó sáìdì kan nílẹ̀ Fúlàní ó mọ àlè játijàti ọmọ ọdún mélòó ni ẹ́ àwọn àjẹbí mámọ̀ tó ń kógun jàlù. bẹ́ẹ̀ náà ni àti arábìnrin Oyíndàmọ́lá wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun bàbá Ọ̀gbẹ́ni Bobby kó rógbá ní ẹnu ọmọ Fúlàní yìí má wọ́rí ó gbọ́ èdè Yorùbá ni ó mọ nǹkan tí wọ́n ń pè ní Yorùbá ara ẹ̀ ń tán pè ní Yorùbá ni Ṣèyí Mákindé tó fi hàn yín yẹn ẹ tí ì rí nkẹ́kẹ́. àmọ́ mi dọ́kà wọ́n ní kábíyèsí Ọlọ́run o wọ́n káwọ́ méjèèjì sókè wọ́n pàtẹ́wọ́ ìbàrẹ̀ Jésù ìbàrẹ̀ alágbára ìbàrẹ̀ atóbi ju Jésù àjúbà yín o mọ́ mi àdúrà wa ti gbà ìyìn wa náà sì ti gbà. At Prince Olówùrọ̀ àbí Olówùrọ̀ ọmọ ọkọ ní Kẹ́mi kì í ṣe Nàìjíríà but ọmọ Yorùbá àtàtà ni ìpàkọ́ ògbọ́sù ti orí ẹlẹ́gàn ló bàjẹ́ ló dàrú Yorùbá Nation no going back. bá mi Kẹ́hìndé Òsénì Sàlímà wọ́n ní bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ọdún eégún ti bẹ̀rẹ̀ ní òní ní ìlú Ìwó òní ní Sàráìlò jáde o kò kì í ṣe kékeré o gbogbo ìlú Ìwó pátápátá ló jáde síta fún ọdún eégún o kò tán bí ò tán eléyìí ti ń pariwo ẹ̀sìn kiri kò ṣe dán dúró pé kọ́ mọ̀ sọdún eégún káwọn ọmọ òwò mọ́ jáde. Àti ẹ̀mí ìgè mọ́ mi ní ìgà òòyà kékeré gbé ní sánlẹ̀ kékeré máa tún gorí Yorùbá ẹ wo ọ̀rọ̀ burúkú tí bọ́ọ̀ yìí ń sọ sí ọmọdé àgbà àti ìjọba ó dojú ẹ̀. àtìmọ́ mi hannah ó sì wọ́n ní òbí mi ọ̀wọ́n àti àyà ẹ̀ kò ní ti ẹnu dúró bí ọwọ́ àṣẹ Ìdùmarè. iṣẹ́ yìí yóò lérè láṣẹ Ọlọ́run ọba wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu from Houston, Texas mọ́ mi àdúrà yín ti gbà lórí wa bó sì ṣe gbà lórí wa ìdá mẹ́rin rẹ̀ náà yóò gbà ní dáadáa sórí àwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ. At Abiodun Asabi Agbo Sasa wọ́n ní they want to rob us. Is it a must to go to America? Mo ní they want to discourage poor people náà ni and they want to encourage only rich people. Kọ́mọ kó wọn wá kán wá fẹ́ra bond. Wọ́n bá fi padà sílùú wọn. Àwọn òdòwò wọn padà ṣùgbọ́n owó ń wọnú economy wọn ó sì ń jáde. Bẹ́ẹ̀ náà ni àti Dọ́lápọ̀ Akins wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ kábíyèsí o mo láì bí ẹsẹ̀ kí bàbá God orí mi wú o we give glory to God to see another day. Ire o my brother Dolly from Dallas, Texas, peace. Mọ́ mi ọ̀dà fún yín wọ́n ní wá yín tí òkè lẹ́yẹ fọ́n òkè lẹ́mọ̀ lọ o. Mọ́ mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní kí ló dé ẹ̀ mọ̀ pé Olúwa ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń kì í ẹ kú iṣẹ́ ìlú wa Yorùbá Nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. At Truth Questions wọ́n ní I go like see most of Naija politicians WAEC result ẹ̀fẹ́ dá wà lálẹ́ if they even have any at least we have seen Edo governor result odolókojọ àwọn olódo upon 30 olódo rabata ojú ẹja náà mọ̀ jẹ́ àwa alálẹ̀ fẹ́ dálẹ̀ tẹ́ bá ní kán kó result wọn jáde o ìkan olórí òkú gan-an wọ́n lórúkọ yàtọ̀ wọ́n ní picture obìnrin ló wà mí ẹjẹ́ àdọ́dọ̀ wọ́n mi Sadélótò àti olórí Sadélótò wọ́n ní General Bobby ẹkú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ mà Reuben Abati ara ló ń ta gbogbo yín nítorí Kẹ́mi ọmọ dáadáa ó ń tú àṣírí yín ó lè sí ní gbogbo yín pátápátá ẹ ti bà Nàìjíríà jẹ́ fún gbogbo àgbáyé àṣírí yín kò ní bò Yorùbá Nation going back kiri wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n ṣe ọwọ́ méjì sókè ìka méjì bíi tawó lọ́wọ́ àtìmáàmì wọ́n ní ibà Táwàkálítù
mo bọ́ lọ́run dúró ìyá wa kan ní jẹ́bẹ̀ lórí ìkànnì wọ́n ní àyà gbogbo àdúrà tó ń ṣe fún Kẹ́mi ti jẹ́ ìtẹ́wọ́gbà Kẹ́mi á dé orí àlééfà yẹn lágbára èdò àmì àyà rántí pé Dr. Abati was part of the looting during Jonathan's administration allegedly. Abati is a disgruntled element. Àyà kìlọ̀ fún Abati o mo ti ní ó mọ̀ sùn mọ́ Abati o ẹ mọ̀ pé àwọn EFCC wà náà gbà kan àmọ́ bẹ́jọ́ yẹn ṣe die down. Bẹ́ẹ̀ náà ni at end time revival wọ́n ní ibà sòótọ́ láyà Mohammed sì ń ka ansaga fúru láì wọ́n ló ń kà lọ́wọ́ o lórí irọ́ ọdún 8 millions of it ni bàbá nídìí wọ́n tẹ lọ́ọ̀bù sí àti kan panu Fẹ́mi Lóye MD USA séèyàn lè ka ansaga fúru láì kó mọ́ fi béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ tó sì jẹ́ kó gbọ́ ẹ̀ṣẹ̀ tó dá àwọn tó báyé wọn jẹ́ ó ń wò wọ́n báyìí ẹ̀ṣẹ̀ tí ó dá látara ẹ̀ṣẹ̀ tó dá ó báyé àwọn mẹ̀kúnnù jẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ at Samuel Akínọlá wọn ní well done Ogbeni Bobby Lagos Calabar Coastal Road owó ti wọ gbó Yorùbá nation by God's grace kan sábà tún ṣe dáadáa torí ilẹ̀ Yorùbá náà ń ṣe. ẹjẹ́ wa dọ́dọ̀ at Tawakalito Àbíkẹ́ mo ti dárúkọ yín síwájú Ogbeni Bobby ẹ kú ètò Ọlọ́run yóò máa bá wa ṣe àmì eléré ibú ní gbogbo àwọn ọmọ Fúlàní ẹjọ́ wọn kọ́ àwa la fà á sí ẹ mọ̀ pé Yorùbá ti kó ènìyàn mọ́ra jù omi ti dàpọ̀ mépo láti California ẹjẹ́ dọ́dọ̀ bá mi Richard Bídàpọ̀ gold member ni wọ́n ní Ogbeni Bobby thank you for tonight news my family loves. Good night, happy night rest, see you tomorrow by God's grace. Wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan ọ̀pá ni wọ́n bú sẹ́rin ayọ̀ ẹ̀ bá ń kí mọ́mí ẹ̀ bá ń káwọn àbúrò mi a tún ti padà dé lónìí báyìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. At Truth Questions wọ́n ní why are commenters thinking Àmọ̀tẹ́kùn recognition finally is what we need. It's like una never see video of head of new Àmọ̀tẹ́kùn saying he will arrest any Yorùbá nation person if instructed. Iṣẹ́ òun ló sọ bẹ́ẹ̀ o Àmọ̀tẹ́kùn kọ́ ló sọ bẹ́ẹ̀ so ti yẹ yín sáà àwọn tó ń pè ní kí náà ń pe orúkọ wọn náà sọ bẹ́ẹ̀ o àfi tèmi ò bá tí ì rí àwọn Àgbẹ̀kọ̀yà kan nú wọn tán ránṣẹ́ ló ń sọ̀sọ̀kúsọ Àmọ̀tẹ́kùn báwo bí n bá tí ì rí ẹjọ́ ẹ tẹ fọ́nrán yẹn sí mi irọ́ àwágùn ní gbà ní gbàbọ̀dé lórí ìta Àmọ̀tẹ́kùn ilé ìtàn sì ń ṣe lọ ẹ bá àwọn àpẹ Àmọ̀tẹ́kùn ló pa àwọn Fúlàní tán jíyàn gbé 3 ní Ọ̀yọ́ state irọ́ bẹ́ẹ̀ bá ṣe dáadáa tọ́lọ́hún sì fún tó fògo rẹ̀ hàn ẹ̀já sọ ẹ̀já lọ́dọ̀ Adésọlá Olútóyìn Sunday wọ́n ní Paul Mushin àti fẹ́yìn a sì ti rẹ́rìn o ayọ̀wọ̀ ò ní dìbànújẹ́ wọ́n ní ìgbà wo gan la máa rí àwọn fọ́tò yìí gan àní mo ti sọ fún yín bá a ṣe ń ya fọ́tò yẹn wòra yín nu mírọ̀ ẹ mọ́ ti wẹ̀ ẹ mọ́ ti kùn páúdà ẹ mọ́ ti ìtọ́jú ẹ mọ́ kàtíkè ẹ bá ti jí láàárọ̀ ẹ kàn fomi fọjú ẹ bọ́ síwájú mírọ̀ fọ́tò yín tá a yà ẹ́ rí ń bẹ̀. wọ́n ní Ogbeni Bobby a máa fi ẹjọ́ yín sọ àwọn ìyáálé wa Yorùbá nation ló ń bá ká àwọn ìyàwó ni wọ́n ń sọ̀rọ̀ Yorùbá nation na grandma àwọn ìbejì láti UK ẹ̀yin gangan náà ara ìyáálé lẹ́wà grandma tẹ oríṣiríṣi nǹkan èso lọ́pọ̀lọpọ̀ wọ́n tẹ̀ sí amórí carrot mórí kùkùmbà pineapple wà ń bẹ́ẹ̀ wọ́n tún fi wine lé wọ́n tẹ love sí àná àti nǹkan panu. Àtìmọ́mi Ọlápẹ́jọ́ Coles wọ́n ní Ogbeni Bobby okú làákàyè. nípa ìyànnà náà nípa ọ̀rọ̀ Kẹ́mi o my brother you absolutely on point I support your view well done my brother you are doing great free CSI is not a criminal Yorùbá nation ní kíákíá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu o ẹ̀sìn mọ́ mi. ẹ jẹ́ wá lọ tààràtààrà sọ́dọ̀ mọ́ mi rí Scott Àdìgún wọ́n ní ibà àwa obìnrin ọ̀rọ̀ àwọn Fúlàní ìgbẹ́nu tán o ṣùgbọ́n ṣá bí kún lóloko ni bí pàkúté ni ẹnu rẹ̀ lájọ wà yẹn àwọn àtọ̀rìn wà lásánlàsàn Obi Ogbeni Bobby wọ́n pè mí nù wọ́n ní àánú Ọlọ́run abáyín gbé títí láíláí àmín mi lọ́ọ̀fù yín gan ni sàlá àwọn tẹ̀lọ́ọ̀fù sí àmúrí nǹkan pa lọ́pọ̀lọpọ̀ ọ̀gẹ̀dẹ̀ wà ń bẹ mango wà ń bẹ bẹ́ẹ̀ náà ni mo rí watermelon mi lọ́ọ̀fù yín gan màámi. ẹgbẹ́ àdọ́dọ̀ at all stars wọ́n ní àkóbá ńlá ni ìsìlámù ń ṣe fún ilẹ̀ Yorùbá àwọn ọmọ ìyá wọn nínú ẹ̀sìn ló ń infiltrate ilẹ̀ wa ẹ ti bi ìsànákèsó oògùn ẹ ò lè rí ìmáàmù tàbí àáfà kan kó bu ẹnu àbùkù lu Fúlàní àti iṣẹ́ ọwọ́ wọn àwa ẹlẹ́sìn mìíràn là ń sọ̀rọ̀ sókè pẹ̀lú àwọn tí Islam ń pè ní fake Muslim nìkan ló ń sọ̀rọ̀. Your best friend from Florida àwọn mùsùlùmí náà ń sọ̀rọ̀ àwọn mùsùlùmí tó mòye tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire àtàtà wọ́n ń sọ̀rọ̀ wọn torí ẹ̀sìn kan ba ìran wọn jẹ́ àfàwọn oníjàgídíjàgan oníjàdís tó sọ wípé ọmọ ìyá àwọn ni àwọn oníjàgídíjàgan pé Yorùbá
tán àwa la ń ṣe mistake o àwọn guys yẹn wọ́n ń ṣe Yorùbá o wọ́n ń ṣe Yorùbá àwọn tó sọ lọ́jọ́ sí eléyìí tí máa ń ru ẹrù òṣùká tó sọ wípé Yorùbá ìsọmọ ìyá òun ọmọ ẹlẹ́sìn táwọn jọ wà nú ẹ̀sìn kan náà òun lọmọ ìyá òun ọba àlò pààyàn kó sá ti wà nú ẹ̀sìn òun. abẹ́ẹ̀rí mentality burúkú mentality ìkónilẹ́rúsìn at Tèmídire Adéwùmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní kò yí àbàtì ní wípé ọgbọ́n rẹ̀ ò gbé àbí bí òyìnbó ṣe ń ronú yàtọ̀ sí Nàìjíríà o Kẹ́mi ti di òyìnbó kí Ọlọ́run bá Kẹ́mi ṣe kí ó di prime minister àbàtì ń bọ̀ wá fi ẹnu gbólẹ̀ níwájú rẹ̀ irú wọn náà kọ́kọ́ ban from coming from San Antonio, Texas. bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ at admiring coastline wọ́n ní hello Bobby tí yóò fi ẹ̀sìn kan pa ìkejì lára bá a ṣe ń ṣe ń bí ìfẹ́ là ń lò síra wa ń bí ìṣẹ̀ṣe ní ká máa ṣe o ìṣẹ̀ṣe la máa padà sí gbẹ̀yìn nítorí pé wọ́n ti bà ìgbàgbọ́ jẹ́ alálẹ̀ yóò bá ẹni tí ó bá ba ìṣẹ̀ṣe jẹ́ go on ibà wa ọkọ ọmọge 70+ years God is your strength I love your program wọ́n tẹ love sí àwọn from Mama Lola from London mọ́ mi ọ̀dà fún ẹ̀mí yín ogun dáadáa kò ní gùngùn ìyà ẹ̀rì bá ti ṣe ẹ̀rọ náà gbégbà orí yín ó sọ̀rọ̀ àwọn ọmọ yín náà ẹ rí wọn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni ẹ kàn sọ fọ́lọ́hun ó sì ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹja dọ́lọ̀ mọ́ mi Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Omiyale ní ọmọ Fúlàní tó ń sọ̀rọ̀ yẹn kò dẹ̀ ń ṣe ẹjọ́ àwọn olórí wa ni ọjọ́ wo ni ọmọ Yorùbá kan lọ sí ìlú wọn lọ pa ènìyàn eléri ibú tí ń sọ̀rọ̀ tí ẹnu rẹ̀ ń yọ̀ bí ilá kò ní ra gbá fún ọmọ yẹn pẹ̀lú àwọn fámìlì rẹ̀ tí ó rán níṣẹ́ bẹ́ẹ̀ náà ni àtibáàmì adéàwò wọn ní àbàtì gbẹ́nu ẹ̀sán ọ̀hún òtítọ́ kóró olè ajá Jonathan mọ́ bó lẹ́sẹ̀ móríkì Dr. àbàtì sẹ́ẹ̀ máa gbólé wọn ni. Atajibola Hassan Bamini, thanks so much for this Fulani boy. I don't blame him. I blame our Yoruba elders who allowed them to be among us. Àtìmọ́ mi mo ti lọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní Bobby iṣẹ́ rí wípé orí ọmọ Fúlàní yóò pé rárá ó gbọ́ ọmọ Yorùbá ló ṣẹ̀ tí ẹ bá mọ́ mi ní kì í ṣe ẹ̀bi rẹ̀ o àwọn olórí wa ní ilẹ̀ Yorùbá ni wọ́n sọ ara wọn di igbá ìkólẹ̀ igbá àwúwọ́ tí ó fún ní ọ̀rọ̀ sọ ó máa ṣe o tí ìyà ńlá bá gbé ní sánlẹ̀ kékeré agorí ẹni o ẹ̀yin ọba ẹ jọ̀wọ́ ẹ dìde sí ìran yín Yorùbá nation no going back. Ó dá ẹ káàbọ̀ padà sáàyà ṣe ń dáadáa èmi náà gbọ́ owó bó ṣe lọ́nà abala ẹ̀yin olólùfẹ́ wa nítorí abala tiyín nìyẹn ibi tá ti mọ́ gbọ́ ìròyìn tiyín nìyẹn ẹnìkan ìjáwàdé gbogbo wa lájọ ń kọmọ lùbọ̀ ń bí Ọlọ́run ló sì jẹ́ orí bẹ́ẹ̀ ó yẹ wá nǹkan jókòó lé fìdílé nǹkan ẹ wá nǹkan olómi tútù kẹ́ ẹ mọ́ fi tẹ̀sọ́hùn bẹ́ẹ̀ náà ni nǹkan panu kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ àjíjà kémi wá tẹ̀yìn sí rẹpẹtẹ náà àkójọpọ̀ ìròyìn ká mọ̀ yànnà náà ká yọ tinú ẹran lọ́tọ̀ ká yọ èkìrí ẹran lọ́tọ̀ tààrẹ ẹran ká yọ egun sẹ́gbẹ́ kan ká ṣe justice síròyìn tó ní àwàdà díẹ̀ ohun ọ̀jẹ̀ yọ̀ ń bẹ̀ o bẹ́ẹ̀ náà ni àbòsí ó kò yá àmì yẹmí yìí àbòsí ó pọ̀ tí n bá ti ń rẹ́rìn yẹn báyìí wọ́n ti mọ̀ pé Bobby ti fẹ́ wọnú àbòsí nù mo ti ní ẹjẹ́ ayọ̀ àbòsí kò bẹ́ẹ̀ wọ́n ní rárá wọ́n ní the same thing ni wọ́n ní ó lọ bẹ́ẹ̀ mo ló dáa kó wọn ló bẹ́ẹ̀ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o Ọlọ́run ní pawálẹ́rìn kì í ṣe èèyàn kankan ò lè gbé èèyàn kankan débẹ̀ èèyàn kankan ò sì lè gbé èèyàn kankan débi kankan Ọlọ́run ní jọ ń gbé wa débẹ̀ o lórí òtítọ́ àtòdodo merciful God. Ó dá alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní ẹjẹ́ àdẹ́kọ̀ọ́ níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó tó ti ń kìlọ̀ fún àwọn ọmọ Èkó pàápàá jùlọ àwọn tó wà ní Lẹ́kì Ìkòròdú àti Àjẹgúnlẹ̀ wọ́n ní kán move sókè wọ́n ní kán kú òǹbí tán wà láwọn ọmọ Èkó míì náà wọ́n wá ń bi wọ́n wípé sọ́dọ̀ àwọn ní kán mọ̀ move wà IDP wo lẹ provide fún wọn láláùsà tẹ́ǹtì wo lẹ ta síbẹ̀ wípé tí òjò yìí ẹ̀kún omi yóò fi lọ tó bá dé ibo nìkan kẹrù wọn sí kí lẹ provide fún wọn ẹ̀kàn nìkan move to where move to where tó bá yẹ wà ní ṣe bẹ́ẹ̀ kìlọ̀ fún wọn ṣe bẹ́ẹ̀ ṣe láwọn tó yẹ pé bọ́n ṣe jẹ́ náà wá kiri wọ́n ní global warming ní wọ́n ní káwọn mọ́ sí tàn yín bí Wahab commissioner for environment bó ṣe ń sọ náà nìyẹn pé don't let me deceive you o not deceive you o lórí ọ̀rọ̀ Èkó mo ní ẹni tí ò bá mọ study Èkó tó kàn dédé make owó kan lójijì tàbí tó lọ bank tó lọ yáwó tó lọ ní o fẹ́ ra lé sí ìlú òyìnbó ṣùgbọ́n tó package owó yẹn tàbí tó sálọ ọmọ bó ṣe dọ́gbọ́n ya mortgage ó sá package owó yẹn ó di Nàìjíríà ó pọ̀ lọ́wọ́ rẹ̀ sí nígbà tó ṣe exchange rate ẹ̀ ó rèé fi sáré ra lé sẹ́bà Lẹ́kì ìwọ náà nílé Lẹ́kì ó tiẹ̀ béèrè wípé
kí ni gradient Èkó? Èkó is below the sea level bá a ṣe gbọ́. So olówó ló lè kọ́lé sẹ́kọ̀ọ́. Olówó tó sì rí yẹn náà omi ń wọlé wọn. Àwọn ò máìndì ọdọọdún náà ń pààrọ̀ tẹlifíṣàn, ọdọọdún ni ìmí ń pààrọ̀ mọ́tò wọn, ìmí tó bá ti dẹ́rẹ́ àwọn ti mọ tán ṣe sí. Imagine kéèyàn páàkì Ferrari sínú omi yẹn. Wọ́n sì ní Lẹ́kì tún yàtọ̀ síra wọn. Wọ́n ní Lẹ́kì kan wà àwọn olówó tẹ́ pé omi yìí dọ́dọ̀ wọn. Wọ́n ní Lẹ́kì populace. Wọ́n níbẹ̀ ni wọ́n darí omi sí mo ní rárá bómi bá dé wo Lẹ́kì gbogbo ọ̀dọ̀ wọn ní òde. Wọ́n ní wọ́n ṣe wá wọn sọ gbogbo ọ̀dọ̀ àwọn olówó yẹn bómi ń wọ rẹ̀. Mo lémi ò mọ̀ wọ́n sá ti kìlọ̀ fún wọn mo wá níbo ni kán múùfù sí. Ṣé kò yẹ kí Èkó kán ṣe IDP camps kán tiẹ̀ ṣe ibi tán máa wà for the main time tí kìíní yẹn á fi lọ. Wọ́n ṣe o wọ́n kàn nìkan move to where ẹjẹ́ àgbọ̀ lẹ́nu wọn bẹ́ẹ̀ náà ni ká tó lọ ẹjẹ́ sáré ilé ìta fi bẹ̀rẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ arákùnrin kan ara àwọn aláṣẹ ìpínlẹ̀ Èkó náà ní níbi tó ti ń kìlọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ bá ní bọ́ọ̀ sí Lẹ́kì wọ́n lómi ìgbẹ́lẹ̀ mú omo ní ṣé ìgbẹ́ ní gbogbo lẹ̀ Lẹ́kì ni abẹ́ ẹ̀ mọ́ bó ṣe máa ń gbẹ́ bọ́ọ̀ ni bọ́ọ̀ mọ̀ máa ń jìn gan bó ṣe wá jìn tó náà ìgbẹ́ ní gbogbo bẹ̀ abálájọ inú omi gan ṣe gbẹ́ sókàwé sí ẹ bá ń tẹ̀ sí ilé agbára ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu. Good morning. Just to add to Mr. Chair, yesterday it rained heavily, which is unusual because, again, this is supposed to be August break. However, we started having it because of a lot of complex issues. So basically, in terms of flooding, despite the fact that we have committed so much, however, we still need a lot to do in that space. Presently, also, on the wastewater treatment, I will say that everyone digging any borehole within Lekki axis is probably drinking what I would call water, kind of. However, if we're able to treat all the wastewater within this axis, which we have plans for, should be able to also make sure that we eradicate any form of disease that might result as a result of non-treatment of our waste. Lagos will be exposed to the vagaries of climate change, and that means Lagos will have flash floodings. You introduced this program, you started by saying tidal lockups. That explains it in simple English. But as a state, we have to provide the resilient infrastructure. As a state, we have to keep ramping up the infrastructure. As a state, we have to tell our people, be responsible. And that's what we're doing. If nature will take its course, what we can do is mitigate the impact. If in Texas they lost over 103, it tells you that climate change is real. Let me start by saying to Lagosians, yes, we knew this was going to happen. NIMET gave us a forecast as early as March, and by April, we had commenced the advocacy, and we had briefed Lagosians about 5 times in the past 3 months. And what we said to Lagosians is that based on the prediction from NIMET, we are going to have much more rains this year than we had last year. And for those who stay on the lowland of Lagos, they may have to move to the upland pending when the rain recedes. And on our part as a government also, we've also ensured that we engage our emergency flood abatement gang effort all year round. And in the past few months, they've been able to clean out about 666,000 of our drainage system statewide. And as a state also, we've also ensured we ramped up our capacity by providing resilient drainage infrastructure. We've done about 50 kilometers of secondary collectors in 2 years, and we've done about 38 of primary channels in 2 years. And why am I putting these facts on the table? So the Lagosians will know that as a state, we've done what we have to do. Now, from this, I will now speak to this peculiar nature of the state. Sheung, you already spoke to it. There's a lockup. And what do we call lockup? Lockup is when the tidal level is up, the Atlantic Sea and then the lagoon, which will not allow the storm water to discharge naturally, and that causes flash flood. The rain yesterday was about 15, 16 hours non-stop. So that activates the lockup situation I had always spoken about. Invariably, we had to experience flash flood in certain areas. In some areas like Ijede, Birigbe, Okeletu in Ikorodu, what happened was the contractor had been on site. He dammed the downstream to allow a construction. He didn't know it was going to rain heavily. Hence, when we saw the video, what we said to him was, kindly go and through that downstream sector
So at this particular video you're showing, so at the water level will recede and then people can have their normal lives back. This other one is around the Lekki corridor. Lekki corridor is around the Atlantic and then the Lagos Lagoon. So by and large, we expected the rains. We had done the advocacy. We keep doing the advocacy. As a state, Governor Sanwo-Olu and his deputy have been ramping up the provision of that infrastructure statewide. And that's why we can say to anybody that, yes, we won't lie to you. We are going to experience flash flooding. Flash flooding is flash flooding. And the narrative or the conversation people tend to try to avoid is that has to do with climate change. For those who are familiar with current affairs, in the past few weeks, countries that either don't experience this sort of flooding challenges are experiencing them. Texas, North Carolina, New York the past few days submerged their airports, China, Russia, and some other countries globally. Now, Lagos is a coastal state. And by virtue of that, and the fact that the third of Lagos is water, we will not run away from our realities. And those realities are, we shall experience flash floodings, but we as citizens, we should not aggravate the situation. And how do I mean? When you take your municipal solid waste, for instance, and you dump same in the drainage system, that's a recipe for flood. Or when you take your municipal solid waste and drop same on the median, you're inviting flooding. This is the McGregor Canal at Obalende. We do this maintenance every now and then. ó náà lẹ́tí gbọ́ lẹ́nu bàdà wà ààbò ó sì kú ó torí wọ́n bi wọ́n wípé kí lè gbogbo ẹjọ́ tẹ̀ ń ro yìí kí ni ìjọba ń ṣe fáwọn tó wà fẹ́ tẹ̀dẹ́lẹ̀ ti ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe ẹ ti gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé ẹ fi tọ́ba lè ń dé òun náà lẹ́ fi hàn wá ẹ ní every now and then ìtumọ̀ náà ní pé ẹ mọ̀wọ́ kú òun bẹ́ẹ̀ ṣùgbọ́n iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe ẹ ṣe ní táwọn ọmọ Èkó ń sọ rè wípé nígbà tẹ́ ẹ ní ẹ ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe ẹ sì ní ọba lè ń dé yìí every now and then lẹ́ ń clean yẹn ó sì tún dọ̀tí tó yìí ẹ ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe ẹ dènà ẹ clean ẹ kú iṣẹ́ ṣùgbọ́n kí lẹ fẹ́ ṣe sí i kí ló ń mú ọba lè ń dé dọ̀tí bẹ́ẹ̀ bá tí ìwà tó ń fa ìṣòro ẹ̀ lè rójútùú sí kí ló ń mú kànáà ọba lè ń dé dọ̀tí tó yìí ẹ gbé gbèsè lórí ẹ̀ tí òfin ní dọ̀tí tó yẹn mọ́ tẹ́ ẹ̀ fi ní mọ́ clean ẹ̀ every now and then wọ́n ń clean ní kìíní bíi ní ó kàn jẹ́ wípé drainage tán ṣe ń bì wọ́n yìí ṣe drainage 6 feet síbí o in fact drainage ìmí lè wọ 40 feet nísàlẹ̀ lọ́nà ń gbò jẹ́ wípé gbogbo ilé gan ló ní underground ibi tí ilé ti bẹ̀rẹ̀ gan bíi 20 feet sísàlẹ̀ ibẹ̀ náà lẹ́yìn ní gáràjì ń wà ibẹ̀ náà ní gbogbo ibi tẹ́ ń kẹ́rù sí ń wà táwa ń pè ń kàǹtínà ṣùgbọ́n wọ́n yìí ṣe bẹ́ẹ̀ kọ́lé lẹ́kọ̀ọ́ pátápátá wọ́n ti gbẹ́ how many feet wọ́n ti ṣe foundation bí ìgbà tán kọ́lé sínú àjàalẹ̀ ní foundation ilé bíi so nídìí èyí kí lẹ fẹ́ ṣe fáwọn ará Èkó ṣe ẹ kó IDP camp ẹ̀yìn àwọn tẹ́lẹ̀ nìkan move from low kìíní to high kí ni ibo nìkan move lọ. Thank you. I think that data is from LASEMA, that's the State Emergency Management Authority. And I know that we have homes under LASEMA, and the homes have been activated for the past few days to ensure that we move them to those homes and take care of them in the interim whilst the rains subside. ó náà lẹ́sìn gbà yẹn o wọ́n ní dátà wà lọ́wọ́ LASEMA wọ́n ní ilé wà ní rẹpẹtẹ táwọn èèyàn lè múùfù sí wọn fún aládírẹ́sì bẹ́ẹ̀ o wọ́n sọ ibi tó wà fún wa o wọ́n sọ báwọn èèyàn ṣe lè múùfù sí bẹ́ẹ̀ o wọ́n ní dátà wà lọ́wọ́ LASEMA ọlọ́run wo yín. For the red, those around the agility artists of Lagos, that's Ajegunle, they have to move. Those around the coastal line of Ikorodu, that's around Majidu, they have to move. Some areas around the Lekki corridor, some, not all. And for those, because their tidal level depends on the volume of the rain, as I said, they will be in amber. So there are very few. Now, Shehu, let me say this. Things have changed tremendously from what you described under my brother, the Learned Senior Advocate, who is Dr. Banire then. Ekpere had always been safe. Mushi will be safe. Ikeja will be safe. The lowland areas I just mentioned are those that are abutting the Ogun River. Those staying around the Channels Station in Lagos, down that road, the Sherry Corridor. Though thankfully the federal government, through the Ogun River Basin, had awarded the construction of that, dredging of that Ogun River channel to help reduce the flooding
but they should be on amber by now. òun náà lẹ́sà ti gbọ́n yẹn ẹ̀yà rẹ̀ kó ọjọ́ tó bá fún wa ládírẹ́sì ilé tí wọ́n fẹ́ kí àwọn tó ń fi amber tó ń fi sí red tó ń fi sí amber tó fẹ́ kán múùfù lọ àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ wọn láwọn làṣẹ má lò ní dátà lọ ẹ má jẹ́ àpẹ́ lórí ọ̀rọ̀ tiwọn. ṣùgbọ́n ẹ̀yin aráàlú náà ẹ ṣe ń tẹ́ bá lè ṣe o ẹ rántí pẹ́ léèyàn o. ṣé ẹ rí pé wọ́n ṣe sọ náà ló ṣe rí àfikún àyọkú mẹ́ o so bó bá rè da owó sí Lẹ́kì kó o fẹ́ rè da 100 million wọ́n sì ní bó 100 million dé Lẹ́kì gan ní ìsìn bí ìgbà tó kàn mú ṣọ́ọ̀bù ni wọ́n ní bí ìgbà tó kàn mú half-lot mo rí lẹ́ẹ̀kan tán ń polówó lórí half-lot náà kọ́ sí wọ́n ṣe finish yẹn ò dáa gan ó dùn ṣùgbọ́n kò sí bọ́n ṣe finish yẹn tó náà yàrá yẹn ó kéré àwọn yàrá tó wà ń bẹ̀ tẹ́ ẹ bá gbé tán gbélé 250 million naira wọ́n ní nílé kékeré yìí lórí kò tí ẹ̀ tó half-lot bẹ́ẹ̀ wọ́n manage ẹ̀ wọ́n build ẹ̀ dáadáa kó tó half-lot ní 250 million tí omi bá dé ṣé omi ò ní yabẹ̀ ó dá ẹja pò ń bẹ ẹja wà lọ tààrà sínú ìrìn tí ó mọ̀ tẹ̀lé ẹja dé ọ̀dọ̀ IGP Ẹgbẹ́tókun níbi tí ó ti ń fi ohùn líle ránṣẹ́ sí Sowore àti gbogbo àwọn agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Dèjì Adéyanjú pé wọ́n á tó kàn dín nínú iyọ̀ tí wọn ò bá dẹ́yìn lẹ́yìn òun àtàwọn ọ́fíìsà òun o pé ariwo tí wọ́n ń fi disturb peace àwọn ọlọ́pàá nínú Nàìjíríà tó gẹ́ pé ọwọ́ òfin á tó bà wọ́n pẹ̀lú àyọmsọ tí wọ́n ń ṣe ojú mi tó pé kí ló kan Sowore pẹ̀lú iṣẹ́ ọlọ́pàá mo lọ́mọ Nàìjíríà ni ó ẹ ṣe ní kí ló kàn mo ní owó tax mo lóun náà fi ń gbọ́ bùkátà ẹ̀yìn ọlọ́pàá tẹ́ ẹ̀ bá mọ̀ gbogbo ọmọ Nàìjíríà ló lẹ́tọ̀ọ́ láti mọ bó ṣe ń lọ wọ́n ní ti Sowore pọ̀ làwọn ń sọ wọ́n ní irú ẹ̀sùn tó fi ń kan IGP ní ìsìn ó pè wọ́n ní illegal IGP títí Táyọ̀ ààrẹ Tinubu ló sì buwọ́lù tó elongate lifespan wọn nínú iléeṣẹ́ ọlọ́pàá pé bọ́ọ̀ làwọn ṣe jẹ́ ìlẹ́gà ó tún wá kó lórí yẹn ó tún wá sọ wípé ó fẹ́ bà márèjì àwọn jẹ́ ó fẹ́ tú ilé àwọn ó wá ń sọ wípé ọmọbìnrin kan lára àwọn tí commission ọlọ́pàá ni ò kì í sáwọn làwọn promote wọn o commission ọlọ́pàá tó promote pé sọ́wọ́ òsì ti kọ́kọ́ gba glory kìíní pé ṣe bí wọ́n lo ṣe protest tó pa àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì pé lẹ́yìn ìgbà náà ní IGP rí wípé kìíní yóò dogun o ó ní ìwọ ló ti gbogbo ẹ̀ kí ló wá dé tó tún wá fẹ́ fọ owó ẹ̀ lójú ṣé wọ́n nìkan ló mọ̀ ọ̀rọ̀ sọ ṣé wọ́n nìkan ló mọ̀ protest ìṣe àṣejù rẹ ti ń pọ̀ o wọ́n ní wá bá wọn ẹja kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu IGP ká wá wò bóyá Sowore ti lọ àbí ò ti lọ ẹ bá ń tẹ̀ sílẹ̀ agbára. Today, we are not merely decorating officers. We are defining a legacy. This moment marks a deliberate and strategic departure from the shadows of mediocrity. It's a resounding reaffirmation of what we stand for: excellence, integrity, merit, and national pride. We have come to honor men whose stories now serve as institutional case studies in courage and professionalism. CSP Shaba Aliyu, Police Officer of the Year 2023, SP Sentome Obi, Police Officer of the Year 2024. These two officers did not walk casually into this honor. They earned it through distinction in the field of giants. They were selected from among the very best, who had also demonstrated exceptional courage, integrity, and professionalism, and who were nominated across multiple categories during the fiercely contested 2023 and 2024 award years. The process that led to their emergence was deliberately rigorous, grounded in objectivity and insulated from influence. It was a process designed to sift not just for performance, but for character. And they rose to the top, not by accident, not by favor, but by merit. Let every officer here take note that this is the standard. If you aspire to be here tomorrow, it begins with what you do today. Gentlemen, today we decorate your uniforms, but more importantly, we elevate the meaning of service in the eyes of this institution. What is happening in this room must echo across every police offices, every station, every checkpoint, every patrol post. Let it be known that the Nigerian Police Force has entered an era where honor is not hidden and excellence is not ignored. We do not set the bar low, no. What that will insult the dignity of this exercise. Out of over 300,000 officers, only 38 met the stringent criteria for accelerated promotion. These officers did not lobby for favor, they let their work speak, and the institution has responded.
publicly, proudly, and with full institutional endorsement. They twist facts, malign honorable men, and attempt to discredit noble efforts with shameless dishonesty. Let me send them a clear and final message. Your lies will not derail our reforms. Your noise will not drown our resolve. And your provocations, if sustained, will be met with lawful consequences. The Nigerian police force is moving forward, with or without your approval. ó náà lẹ́tí gbọ́ yẹn o oúnjẹ bẹ́ẹ̀ ni pé IG ọ̀rọ̀ Sowore bá wọn torí bí mo ṣe ń rí tí wọ́n tún ń fi ọ̀rọ̀ Sowore sínú àbí Sowore nìkan kọ́ gbogbo àwọn tí wọ́n bá ń sọ pé wọ́n scrutinize àwọn ọ́fíìsì àwọn dáadáa pé wọ́n sojú ṣáájú wọn ní gbogbo wọn ní ọ̀rọ̀ kan ẹjẹ́ wá lọ sọ́dọ̀ Sowore ìrìn àjò tó náà rìn lọ lónìí torí wọ́n pèsè ẹjọ́ kó wá sọ tẹnu ẹ̀. Ṣùgbọ́n àti rí fọ́nrán Sowore o níbi tí ó náà ti tẹ̀kọ̀ létí lọ sí headquarter àwọn l'Àbújá tó ti sọ wípé ẹrú obodò ẹ̀ ń bá fẹ́ kán lodò lẹ́rù ń bà kó wá sánpá kó sanwó lọ o wọ́n ló di báàgì ẹ̀dá níní ó ti múra wípé òun lè mọ́ dé padà lónìí yẹn ó ti múra àrìn àjò lẹ̀ travelling bag ló fi di ẹrù wípé òun mọ̀ ìṣe wọn òun mọ̀ tán lè ṣe bẹ́ẹ̀ náà ni à ń gbọ́ pé nígbà tó dọ̀hún wọ́n ní kó kọ statement ó yarí olóhùn ó kọ statement ó ní petition gangan tó òun ti petition wọn pé òun ò bá rí petition òun ò ní statement kankan kọ wọ́n ní wọ́n ti wá ń dámọ̀ràn pé wọ́n fẹ́ fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ pé wọ́n fẹ́ present ẹ̀fà ẹ̀mú ní eléyìí ò jẹ́ tuntun fún Sowore náà lè rí tó ń bọ́lẹ̀ ẹ̀rí wọn àtẹrù rẹ̀ ṣẹ́tìrí báwọn Sowore ya kúra ó di ẹrù rẹ̀ léléyìí yóò tó lò fún bóyá bí ọ̀sẹ̀ kan yóò tó lò fún bí ọ̀sẹ̀ kan ó ní ẹ̀fọ́ ńlẹ̀ o òun dájà òun jà ni ẹ̀yin náà ẹ lè mọ̀ ṣe gbogbo protest yìí ń ta ṣùgbọ́n tòun o òun fẹ́ ja ìjà igan òun múra àjà ìwá ni pé òun ti mọ̀ bójú ogun láyé tipẹ́tipẹ́ òun sì múra àjà wá ni. Another challenge, another challenge, double challenge, another challenge, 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 another challenge, another challenge, and we're going that way. Another challenge, another challenge, another challenge, double challenge, another challenge, another challenge, another challenge. Sowore, you are a leader. Sowore, you are a leader. Sowore, you are a leader. Police life matters. Police life matters. Police life matters. Okay, he knows the road. Please, he knows the road. He knows the road. Revolution, revolution, we want to do something before we go. Revolution, action, action, action. Adam, the debate, action. Nigerian police fight for their rights. Yes, sir. Inspector General of Police won't use Kurugara, we arrest them. The only man when they talk on behalf of Nigerian police, the Inspector General of Police won't use the legal way. Arrest them. You are saying not to it. Not to it. ó dáa káàbọ̀ padà ẹja wá sáré tètè báyìí ẹja dé ọ̀dọ̀ àwọn tí wọ́n lọ ṣèwọ́de dé ọ́fíìsì Minister of Works tó ń ṣe project Lagos Calabar Expressway lọ́wọ́ àná la mú fọ́nrán kan wá fún yín tán ṣe drainage tí gbogbo ẹ̀ ó ti ń di ògiri àlàpà kó mọ́ owó lù wọ́n pa títí tìyẹn bá máa wó báyìí mi ò rò pé tírélà lè kọjá ń bẹ̀ kéèyàn ṣe adúrú títí yẹn tán náwó ribiribi sí kọ́mọ́ sì sí gọ́tà odò àgbàrá tí wàá ń jẹ lélẹ́yìí tí àgbàrá tí ẹ̀ tó ń ya anyhow ẹgbẹ́ tí wọ́n ń sọ pé káwọn ará Èkó mọ́ relocate ṣé wọ́n lè relocate títì àbẹ́rẹ́ lẹ́yìn tí ní Kòròdú tí omi ṣan títì gbogbo kòtà àtàn fi da títì tómi ti sàn kó omi á tó san títì tàn ń pọ́n léyìn náà tán pè ní coastal road tán bá sọ́ra wọn lọ́ọ̀kan
wọ́n ṣàṣèwọ́de lọ́fíìsì wọn wọ́n bá ẹni tó fi sonídùúró ẹni tó dúró fún adelé yìí sọ̀rọ̀ dáadáa ẹ bá ń tẹ̀sí ní agbára ìjà wò ká tó lọ sọ́dọ̀ ìyá Àbíkẹ́ Dábírí tí wọ́n ń bi wọ́n wípé kílẹ̀ ń wò tí wọ́n fi ń yan àwọn ọmọ yín jẹ àwọn tẹ́ rẹpísẹ́ǹtì rẹ̀ àwọn diaspora tẹ́ ń pọ́n lé táwọn náà sì pọ́n yín lé kílẹ̀ ń wò tán fi yàn wọ́n jẹ dáàkó ẹ̀jẹ̀ agbọ́n tí ìyá Àbíkẹ́ Dábírí fi dáhùn ṣùgbọ́n ẹ kọ́kọ́ bá ń tẹ̀tà àwọn oníwọ́de tán ṣèwọ́de lọ sí ọ́fíìsì Umahi tán sì wọ́n fẹ̀sùn kàn wípé ó ń lo àwọn sójú àwọn àmì àwọn sójà wọ́n lòun ló fi ń threaten àwọn gbalẹ̀ lọ́wọ́ àwọn pé só ti di ajagun gbalẹ̀ ni ìjọba ló ń represent owó àwọn ìwà lára owó tí wọ́n fi ń ṣe títì yẹn àwọn làwọn ó san tax ẹ̀ àwọn sì tún wálé àwọn dáwó jọ owó alájọdá fà fún alájọ yín dé àǹdájọ ní Nàìjíríà àǹdájọ ní diaspora ni èèyàn mélòó ló sì ń gba owó oṣù tó san bíìlì tán tó tún rájọ dá tó ní àjẹsẹ́kù tí ò fi gbogbo ọwọ́ jẹun èèyàn mélòó nílùú òyìnbó àní mílíọ̀nìyà olóṣooṣù ló pọ̀ jù ó sì gbà náà yóò san bíìlì yóò ṣe bí ó bá fi di half of the month bóyá bíi $150 ní ó kù lọ́wọ́ rẹ̀ yóò ṣàgbọ́ bùkátà yóò fowó ránṣẹ́ sílé náà Nàìjíríà o so bẹ́ẹ̀ bá rẹ̀ ń tó tu owó jọ bóyá Ọlọ́run ti rẹ́rìn ayọ̀ sí Ọlọ́run ti sọ́dọ̀ lówó kó sì rí ìwọ̀nba kójọ ẹlòmíì yá ni ẹ wá kó lọ Nàìjíríà ẹ wá gbà títí wàá jẹlẹ wọn kó kí sì ṣe bẹ̀ ló yẹ kí títí gbà ẹ rọ́ǹgì ń bẹ̀ yẹn nítorí pé ẹ̀yin yà fún fáíbà MTN Glo ẹ wá lọ kọlu àwọn tẹ́ ẹ rò pé wọ́n lẹ́nu tẹ́ ẹ bá yàn wọ́n jẹ wọ́n lè sọ̀rọ̀ ó yára àtẹ̀sílẹ̀ abẹ́ẹ̀já kọ́ gbọ́ ìwọ́de wọn ká tó lọ sínú stúdíò. That you conduct yourself peacefully and that we have received the letter that you just brought to the ministry and that the letter is receiving the necessary attention. As explained by your representative, my PAMSEC got in touch with the Honorable Minister who is away and that the Honorable Minister expressed his sorrow and sadness for what has happened and he is cutting short his own agreed that as soon as he's in the office, your representative are to be invited for a meeting tomorrow by 12 noon and that these issues that have been raised in your letter will be addressed. So we want to thank you all for being orderly and respecting yourself, and this is the way it should be in Nigeria. We are expected to be here to serve other people. We are not here to only serve ourselves, but we are your own servants as are here. And it is incumbent upon us to actually do what you people want us to do. So we are looking at your petition and definitely, but God's willing, by tomorrow, when we meet, these issues will be discussed and it will be resolved amicably. Thank you very much for coming. You are a leader. You are a leader. You are civil rights activists against impunity. Demands urgent intervention over unjust diversion of coastal highway alignment. We have come all the way to register our displeasure with the Honorable Minister of Works in respect of the FDIs whose properties have been affected on that axis. And so our demands are clear. First, that the sudden diversion of the coastal road route affected many who were not compensated but merely dislodged heartlessly. Secondly, that those said to have been compensated were meagerly paid and they should be rightly compensated. Thirdly, that others with some pieces of land remaining after the realignment took part should be allowed to use their leftover lands. 4, that the Minister of Works, Dave Umahi, should desist from using soldiers to harassing citizens. Rather, for the fact that he's a civilian minister under a civilian government, he should not use the military against the people. 5, we demand immediate release of Ola Obanla. Ola Obanla is a security personnel that is watching over Wim's property, who was adopted about months ago. Until date, we are yet to see him. We are demanding for his unconditional release wherever he is. He was adopted by the soldiers attached to the Honorable Minister. Lastly, an urgent need to convoke a meeting with the affected FDIs in order to give room for equity and fairness. And to be honest, today, we have been assured that the Honorable Minister has agreed to engage stakeholders in a meeting tomorrow, hopefully by 12 noon tomorrow. We'll be engaging him and we shall be able to resolve all issues concerned. Also here with me is a lawyer representing FDI. Thank you. I remain. Oh no, let's go o. Ẹ já wa lọ sọ́dọ̀ ìyáàfin Àbíkẹ́ Dábírí nígbà tán bí wọ́n wípé kílẹ̀ ń wò tán ṣe yin àwọn diaspora jẹ pé ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ bá wá justice fáwọn eléyìí ní ó fún àwọn tẹ́ ń pè ní ìwúrí láti kówó ọwọ́ wọn wá. Ẹ já gbọ́n tán fi dáhùn. Yeah, let me tell you a bit of what happened. When we got to hear about, we were reading the newspapers about, is it Win Homes? I can't remember, and all that. And then we actually looked for them and said, these people shouting diaspora investors, let us meet them. So after maybe like 2 months or something, quite a while, somebody reached us
And then we started having a conversation. We actually sent our team in Lagos because we have a Lagos office along with their representative. There was a lawyer. Then they actually went to the site that they were talking about. It was at that time that they discovered that the case was in court. So it was like, there's a lady that calls me from, I think, the US. I can't remember her name. I'm like, if the case is in court, there's nothing we can do. And we told them that when this thing first started, why didn't you come to the commission? There's a way we can meet the minister. We've done it in several other cases. And I said to them, it was like you preferred a media war than actually, coming to the commission to intervene. So if a case is in court, there's nothing we can do. And I've spoken with the minister about this. And honestly speaking, you need to hear what he has to say. And again, the minister, like he said, that some people will be meeting today here. And I saw, and I'm going to say it, and I told them, is it more a media attack on the minister than the real thing? And one of the things they said was, okay, you said you invested $250 million. There must be some kind of measure of transfer and, validate the $250 million. There must be a way that it came into the country. But all that is a case for the court to decide. So for her to just gloss over, she should have said specifically that we told them that if a case is in court, there's nothing we can do. You went to court. Then you notice at every point in time, and that's my personal impression of what I said, like a personal attack on Minister Umahi. And I told them that is not how to solve this problem. If one or two have issues with him as an individual, you take it away from what you're saying. And then they keep saying, diaspora are not coming. Diasporas are coming. I can give you 20 that are on the list now that are investing in various parts of Nigeria. And then they go abroad and bring down the country because something happened to you, which you have taken to court. Two things. Do you want the court to resolve it? It's okay. If not, you want to come back to the table, the minister is still there to talk to you. So I don't think they should continue to give wrong impression and get away with it. We are ready to work with them. The president himself has said nothing should happen to any investor in Nigeria. He wants to create an enabling environment, and he wants to ensure foreign direct investment in Nigeria. And Nigeria is the first line of communication in this regard. So I just thought we should put that in the right perspective. wọn náà lẹ́tí bọ́ lẹ́nu ìyáàfin Àbíkẹ́ Dábírí Èrèwà wọ́n ní báyìí kásá báyìí káwòdì lórí ọ̀rọ̀ yẹn wọ́n ní $250 million wọ́n ní kò sí traces pé ó wọ inú wọ́n láwọn ò tí ì rí kì í ṣe pé kò sí traces wọ́n láwọn ò tí ì rẹ́ẹ̀rí wípé ó wọnú àpò náà pé wọ́n ṣe transfer sí Nàìjíríà àti wípé bí ẹni pé wọ́n fẹ́ mọ attack mínísítà yìí ni ẹ sì ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ wípé kan dúró kí adájọ́ kan yanjú ẹ̀ ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn ẹ ti rí wípé ó ń jọ bí ẹni pé wọ́n fì sẹ́yìn mínísítà mọ̀ ní tẹ́lẹ̀ nǹkan tá a lè sí ó gbè bí ò ṣe légbò ṣùgbọ́n àwọn ọmọ wípé gbogbo àwọn kìíní ó hàn dù wọn ní diaspora ṣùgbọ́n wọ́n ní kò hàn dù wọn láwọn diaspora míì wá wọ́n ní wọn sì wọnú problem wọ́n láwọn tó rí ìwọnú problem wọ́n náà mọ̀ n tó sún wọn débẹ̀ o. ní báyìí ẹja wa lọ ẹgbọ́n tó fi dáhùn o so ẹ̀kọ́ ni kó máa jẹ́ fún gbogbo àwọn tá a wà ní diaspora o tó sì ń ronú pé iye 30, 50, 40, 90 million tó fi agídí dájọ́ nígbà tó ṣetán sí owó Nàìjíríà tó fẹ́ lọ́ọ́ fi tàfàlà ní Nàìjíríà. ẹjá wa dé South Africa níbi tá a ti gbọ́ wọn ní ọkùnrin aláwọ̀ funfun ọmọ orílẹ̀-èdè South Adrian the Wet tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn ó ti ṣàlàyé ó ní kò wù òun kó ń ju òkú wọn fún ẹlẹ́dẹ̀ òun jẹ gẹ́gẹ́ bí àwọn agbẹjọ́rò ṣe wí wọ́n ní ipá ni wọ́n fi mú arákùnrin yìí o tó ń jẹ́jọ́ ìpànìyàn láti fi òkú àwọn obìnrin náà fún ẹlẹ́dẹ̀ jẹ. Adrian the Wet jẹ́ ọ̀kan lára àwọn ọkùnrin mẹ́ta tó ń jẹ́jọ́ ìpànìyàn lẹ́yìn tí wọ́n ní àwọn obìnrin méjì Miriam Magato àti Lucia Ndlovu pàdé ikú wọn níbi tí wọ́n ti ń wá oúnjẹ òòjọ́ wọn lọ. wọ́n ní oko kan tó wà nítòsí Polokwane lápá àríwá Limpopo ní South Africa ní àwọn obìnrin méjì náà ti pàdé ikú lọ́dún tó kọjá o. wọ́n ní ẹni ọdún 45 ní Maria nígbàtí Lucia jẹ́ ẹni ọdún 23 34. inú oko tí wọ́n wá oúnjẹ lọ náà ni ìròyìn sọ pé wọ́n pa wọ́n sí wọ́n sì padà rí àjẹkù òkú wọn tí ẹlẹ́dẹ̀ ti jẹ. wọ́n ní láti bo àṣírí bọ́n ṣe pa wọ́n àwọn tó pa wọ́n náà ni wọ́n gé òkú wọn wẹ́lẹ́wẹ́lẹ́ náà bá dà fẹ́lẹ́dẹ̀ wọn jẹ o àṣírí òkú tán sí. ẹsẹ̀ rẹ̀ wà ń ta ọkọ̀ Lucia Mabuto Nkure ní orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà bó tilẹ̀ jẹ́ wípé ìbọn ba òun náà ó ráàyè rákòrò jáde tó sì rojú pé dókítà fún ìrànlọ́wọ́. Ọ̀gbẹ́ni Mabuto ṣàlàyé pé òun fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ọlọ́pàá létí tí àwọn ọlọ́pàá sì bá ìyókù ara ìyàwó òun àti arábìnrin Mabuto tánjọ wá ń tán máa jẹ lọ tí ń jẹrà nínú ilé àwọn ẹlẹ́dẹ̀ lẹ́yìn ọjọ́ díẹ̀. wọ́n ní ó ga o ó kàn dàbí sítórì Ọ̀gbẹ́ni Abdulrahman ni o tó pààyàn tán tó wá gé wẹ́lẹ́wẹ́lẹ́ tó fẹ́ bo àṣírí tó rè dá yòókù nù díẹ̀díẹ̀ tó kù náà rí inú ilé rẹ̀ ìgúnpá àti kí náà rí àtẹ̀sẹ̀
nínú àlàyé tí the wet ṣe ọmọ 20 years ni ó ní ẹni tó ní oko náà ló yìnbọn pa àwọn obìnrin méjèèjì ọ̀hún. the wet tó di ẹlẹ́rìí ìjọba báyìí ṣàlàyé pé Zachariah Johannes Olivia ní ẹni tó ní oko náà ó ní òun ló yìnbọn pa Mary àti Lucia. Iṣẹ́ alábòjútó ẹlẹ́dẹ̀ ni the wet ń ṣe lóko náà, agbaṣẹ́ṣe ni alágbàro ni. Ó sì ṣàlàyé pé àwọn mílìkì tí kò ní pẹ́ bàjẹ́ mọ́ táwọn tọ́jú fún àwọn ẹlẹ́dẹ̀ láti máa mu ní àwọn obìnrin náà wá débẹ̀ tí olóko fi yìnbọn mọ́ wọn o, wọn náà trespass ni. Ó ní lẹ́yìn ikú àwọn méjèèjì ni Zachariah tó yìnbọn pa wọ́n pàṣẹ pé kí òun ju òkú wọn fún ẹlẹ́dẹ̀. Abẹ́ ìmọ̀ rí nǹkan wọ́n pọ̀ bí wọ́n ṣe bẹ́ẹ̀ náà bí o. Bí ẹlẹ́dẹ̀ bá fi wọ́n jẹ tán pátápátá kò sẹ́ni tí yóò rí òkú wọn. Àṣírí ọ̀nà tí wọ́n gbàdé àwátì kò sì ní tú sáyé ni èrò Zachariah. Sán ti wá mú Zachariah ọ̀hún. Zachariah Johannes Olivia ẹni 60 ọdún 60 tó ní oko náà pẹ̀lú alábòjútó kejì William Musora ẹni 50 ọdún. Wọ́n ní wọ́n ti mú wọn o ṣùgbọ́n wọn àti ìròjọ́ ní kóòtù àtìmọ́lé ni àwọn méjèèjì sì wà. Mo ní kọ́lọ̀ má jẹ́ kán gbẹ̀mí wọn kó tó di pé yóò di ọjọ́ ẹjọ́. Àwọn èèyàn burú òpin ayé la wa o. Nàìjíríà nìkan kọ́ ní ti ń ṣẹlẹ̀ o. Ẹjẹ́ wa kò ń bẹ́ẹ̀ ẹjẹ́ á dé Ọ̀ṣun state níbi tá a ti gbọ́ tán fẹ̀sùn kan Adeleke. Àná ni Adeleke tó gba ọ̀dọ̀ European Union lọ tí òun náà rí ìfẹ̀sùn APC àwọn méjì ló dárúkọ Oyètọ́lá àti AGF Bàbá Fágbèjì lórí ìdárúkọ wọn bẹ̀ pé kọ́mọ̀ fún wọn visa kan bá ń visa wọn. Ìrìn àjò tó lọ náà rí o ọ̀sẹ̀ méjì náà bá kígbélé lórí pé ó sì fìjọba lẹ̀ ó lọ rìn àjò sóòrè jóni àbíwọ̀ náà rèé ṣe so bíi ti Davido. Wọ́n ní bí iná inú ọyẹ́ ni ìròyìn náà bẹ̀rẹ̀ sí ràn tí wọ́n ń gbé káàkiri pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọmọọba Adémọ́lá Adélékè ó ná 3.1 billion naira lórí ìrìn àjò tó lọ ṣe ní ilẹ̀ òkèèrè àti pé owó ìpínlẹ̀ Ọ̀ṣun ló ná yàfùnyàfùn bẹ́ẹ̀. Ẹ̀ka ìròyìn ayélujára kan tó fi ìròyìn náà léde ṣàlàyé pé láàrin oṣù kìíní sí ìkẹfà ọdún 2025 ní Adélékè náwó tó sì lè ṣe ọ̀pọ̀ ẹ̀ka láǹfààní ó ná sórí ìrìn àjò lásán. Abájọ tí US mission ṣe ń pariwo lé wọn lórí. Owó tí iye rẹ̀ tó 2.85 billion naira ní ìròyìn sọ pé gómìnà Adeleke ná láti wọ bàálù nígbà tó lo 256 million lórí ẹ̀kọ́ tó lọ kọ́ àti àwọn ìrìn tó rìn kó tó débẹ̀. Ọ̀nà jìn gan o. Lórí oúnjẹ àti ìpápánu 1.674 billion ní ìròyìn sọ pé gómìnà yìí ṣe ló fòdànù nígbà tí owó ìjókòó àgbà àti 702 million wọ́n sì náwó bí ẹlẹ́dà. Wọ́n fẹ̀sùn kan ní o kí wá ló sọ o. Wọ́n ní ìjọba Ọ̀ṣun ti wá ṣàlàyé pé ẹni tí àti ọ̀ràn mọ́ kì í dákẹ́ kó má bàa jẹ̀bi o. Kété tí ìròyìn owó ńlá tí wọ́n fẹ̀sùn kan Adeleke tó jáde nínú owó ìpínlẹ̀ òun náà ni agbẹnusọ gómìnà Malam Ọláwálé Rasheed ló náà sọ̀rọ̀. Ó ní nínú àtẹ̀jáde ìjọba Ọ̀ṣun ni wọ́n ti ṣàlàyé pé lóòótọ́ ni gómìnà rìnrìn àjò ṣùgbọ́n kì í ṣe owó ìjọba ló ń ná bẹ́ẹ̀ o. Wọ́n ló dé bá owó ńlé ni o. Àtẹ̀jáde náà sọ pé bàálù aládàáni private jet tó jẹ́ ti ẹbí Adeleke ní gómìnà fi ń rìnrìn àjò rẹ̀ kì í ṣe owó ìlú ló ń lò. Ìwọlẹ̀ ti gbọ́ wọ́n fi kún pé láti dín nínú owó ìpínlẹ̀ Ọ̀ṣun kù ní Adeleke ṣe máa ń fi bàálù ẹbí rẹ̀ tìráfù lọ́pọ̀ ìgbà. Bákan náà ni ìjọba Ọ̀ṣun ṣàlàyé pé owó tí ìròyìn náà kéde yìí jẹ́ iye tí ìjọba yà sọ́tọ̀ fún 100 kan iléeṣẹ́ ìjọba pé àwọn ọ̀nà ìjọba ló ní àwọn yà sọ́tọ̀ fún ẹ̀ka ìjọba ní 100 ẹ̀ka iléeṣẹ́ ìjọba. Ó ní owó náà wà fún ìdánilẹ́kọ̀ọ́ odidi ọdún kan náà sì máa fi ná. Ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ ìjọba náà ló sì ti lọ fún ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n nílò lọ́dún yìí gẹ́gẹ́ bí agbẹnusọ gómìnà ṣe sọ. Wọ́n láwọn là ń fẹ́ fi sponsor. Ó ní wọ́n tètè lọ láti gbáradì fún ìdìbò gómìnà tí yóò wáyé ní oníṣòwò kan rè ìgbẹ́nu dákẹ́ tán àbámọ̀ dí ọ̀rọ̀ kan béèrè ọ̀rọ̀ mú ní Ọlọ́run ní ó parí ìjà láàrin APC àti PDP ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn alátakò ìjọba ló ń gbé ohun tí kò rí bẹ́ẹ̀ kiri o. Ní ìtẹ̀síwájú agbẹnusọ gómìnà Adeleke ní kì í ṣe wípé ìròyìn tán gbé kiri náà lè ṣì ènìyàn lọ́nà nìkan, ó tún kún fún ètekéte pẹ̀lú àwọn alátakò ìjọba tán fẹ́ kó dáa fún gómìnà Adeleke àti Ọ̀ṣun state. Wọ́n náà ń gbé ìròyìn fògànà kiri. Ó dá o àti gbọ́ àti yanjú ẹ̀ báwọn o amápá kìíní wa amápá kejì wa ẹja kó mẹ́ga sáré dé studio níbi tá a ti mọ̀ gba arákùnrin tó ń wò fìtìfìtì tá a mọ̀ gbà ní àlejò tèmi àtàyà ń jiyàn pé sọmọ Chinese ni wọ́n lọ́mọ Taiwan ni tó ń sọ wípé àwọn recognize àwọn sì gbà wípé Nàìjíríà ní nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ ju àwọn lọ pé
àwọn náà sì fẹ́ dàbí wọn wípé àwọn envy Nàìjíríà positively àti wípé àwọn náà ní nǹkan tán lè fi ṣe pàṣípààrọ̀ pé àjọ fọwọ́wẹ́wọ́ ní jẹ́ kọ́wọ́ mọ́ wípé gbà fún múrí lóko òun náà ní gbà fún gbàdà làjò páwọn ní gbàdà tó wá látàjò ẹ̀yin ni múrí tán wá bá Nàìjíríà wọn ni èmi náà ń ké sí Múrítàlá lọ́rọ̀ kan wọ́n ní àwọn ọmọ bó ṣe ń ṣe ìmọ̀ ẹ̀rọ àwọn ọmọ bó ṣe ń ṣe AI àwọn ọmọ bó ṣe ń ṣe electric cars gbogbo nǹkan tí Nàìjíríà lè jèrè lọ́wọ́ àwọn rèé pé àwọn ti sòótọ́ ní táwọn ń wá ní tí Nàìjíríà ní táwọn ò ní òun ni àwọn fẹ́ fi táwọn ní táwọn fẹ́ fi ṣe pàṣípààrọ̀ mo ló dáa bẹ́ẹ̀ wọ́n sòótọ́ ẹ bá ń tẹ̀sílẹ̀ àgbẹ̀ ẹja gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀. Right. Before I started to go into history about the 1994 agreement, I should congratulate His Excellency President Tinubu, the very bold and very courageous proclamation during his presidential campaign in November 2022. He openly said that he would like to make the southeast of Nigeria become Taiwan of Africa. He specifically speak about Taiwan, not any other nation. And his vision of turning the southeast, not just the Taiwan of Nigeria, but Taiwan of Africa. This is such a bold and courageous policy declaration. So our mission in Nigeria is really privileged and honor to provide our proposal for the president to think about how to collaborate with Taiwan, although there's no diplomatic relation with Taiwan. But our mission actually set up in 1991 in Lagos, when the old capital was still in Lagos. That was the time when Nigeria had already had diplomatic relation with China. But because of the practicality and creativeness of Nigerian government, they invite Taiwan to become a strategic partner for your national development. That was how our mission set up. So once our mission set up, in 1994, two major agreements were signed between Nigeria and Taiwan. One was the Agreement of Investment Protection and Promotion, 1994. The other one is about overall economic collaboration. But about 3 years ago, your government, from the Federal Ministry of Industry, Trade and Investment, approached our mission, said that 1994 agreement obsolete and outdated, need to be renewed. So from the last 2.5 years, both your Ministry of Industry, Trade and Agreement with our Trade Representative Office negotiate how to upgrade into a investment protection and promotion agreement, adding the promotion, not just for protection. So the IPPA will be a renewed one, but putting the 1994 as a base, but upgraded. So that right after His Excellency President Tinubu got inaugurated in May 2023, we have seen the renewed Hope agenda being put into his major policy guideline. And at the same time, the First Lady, Madam First Lady, also have the renewed Hope initiative that call on the whole society to move into not just for economic development, but also on education, social development, and also women empowering, poverty elimination. That is what Taiwan stands for. So we've been looking into our capacity and looking into our history. I have to say that Taiwan is a small island. We have no natural resources at all. We envy Nigeria very much. You have every natural resources that we don't have. But we have all the natural disasters that you don't have. We have volcano, earthquake, tsunami, and typhoon. So a little island suffering from all these major disasters can develop into what we have today. It's the only thing it have. We have the brain power. ó rí i pé ọ̀rọ̀ rẹ ti fẹ́ sún yín ibi tá à ń lọ ni ibi tí mo fẹ́ mú yín dé gangan rẹ̀ ó yẹ kẹ́ ẹ mọ̀ jẹ́rìí mi pé tí n bá ní n ó gbé yín débi kan ẹ ní sùúrù ọ̀rọ̀ rẹ̀ ó lè bọ́rìn ṣùgbọ́n ẹ wo ibi tó já sí ó ní àwọn ò ní nǹkan tí Nàìjíríà ní àwọn ò ní nǹkan àmúṣọrọ̀ ń táwọn ní ó ń bayé àwọn jẹ́ ni àwọn ní natural disaster àwọn ní volcanic àwọn ní tsunami àwọn ní flooding oríṣiríṣi nǹkan táwọn ní ṣùgbọ́n nǹkan kan wà àwọn ní ọpọlọ ọ̀rọ̀ ńlá ó sì tún mẹ́nuba wọ́n ṣe bẹ̀rẹ̀ àjọṣepọ̀ wọn ó mẹ́nuba ń tààrẹ Tinubu sọ nígbà tí wọ́n kọ́kọ́ gbàjọba pé àwọn fẹ́ sọ ilẹ̀ Igbo East di African Taiwan ẹ sì mọ̀ pé Taiwan náà lélẹ̀ lẹ́yìn China bí ìbá ṣe ní ìsìn tí China ti gbọ̀rọ̀ gẹ̀jígẹ̀ ní Asian Taiwan ní gbogbo àràsà náà ara blade ara gbogbo ẹ̀ẹ́rì made in Taiwan mo ti fi ṣàwàdà rí tọ́rẹ́ mi kan mọ́ sọ wípé made in Taiwan made in China made in kò rí Nàìjíríà sọ sí o torí kò sí made in Nàìjíríà nígbà náà made ìmọ̀ lówó kọ́ mo ní kì í ṣe made ní lọ́rọ̀ kan ẹ gbọ́ sí ọ̀rọ̀ yìí sí wá tàbùkù ó wá mọ̀ọ́mọ̀ tàbùkù Nàìjíríà ni àbí ó kàn ń sọ tiẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni wípé ibi tí ọ̀rọ̀ ti bá àwọn ọmọ Nàìjíríà ti gbé ọ̀rọ̀ ti fò gànà báyìí wọ́n ní
kò tán bí ò tán Nàìjíríà ní nǹkan àlùmọ́ọ́nì wọn lọ́pọlọ pé àwọn tó lọ́pọlọ ló wáyìí wọ́n fẹ́ bọ́n fọpọlọ wọn lò ẹ bá ń túmọ̀ rẹ̀ ibi tí ọ̀rọ̀ rẹ̀ bá yé yín sí ẹ bá ń tú sínú comment section. Alágbọ̀n àwọn àtọ̀rìnwá ó ní small island làwọn àbí ó ní small village yẹn ń pè ní village ó ní small àwọn kéré jọjọ ó ní ṣùgbọ́n àwọn ní ọpọlọ ọjọ́ tí wọ́n sì ń pín àwọn olórí tó lọ́pọlọ wọn ò mọ̀dí tán ṣe pín kan Nàìjíríà. Ó dá ká tó wá mọ́ lọ ẹja fẹ́lẹ́ ìkún lórí ọ̀rọ̀ tó ń já rìnrìn lórí ti NNPC ṣé ẹ rí ọ̀gá wọn Báyọ̀ Ojúlárí àti ìmọ̀ bóyá lóòótọ́ ni wọ́n fẹ́ lé kúrò lẹ́nu iṣẹ́ o bóyá fẹ́ relieve of his post ṣùgbọ́n wọ́n ní kékeré ní tiẹ̀ tó tẹ̀lé pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí wọ́n ti pe digital summit àwọn náà lọ ọbẹ̀ wọ́n sọ̀rọ̀ wọ́n ní ṣùgbọ́n ẹ má fọ́ o wọ́n lọ́rọ̀ tán sọ míì pé bóyá ìròyìn yẹn pé bóyá òfégè ni o pé ọ̀rọ̀ pọ́n fẹ́ lé ó wà lábẹ́lẹ̀ gan ó sì strong òórùn rẹ̀ le gan wọ́n wá sọ wípé kán ti ẹ̀gbọ́jú kúrò lọ́dọ̀ tiẹ̀ wọ́n lárákùnrin kan wà tó jẹ́ pé gbogbo bá ṣe náwó nínàkúnà nígbà tí Mele Kyari wà ń bẹ̀ ọmọ Yorùbá lónìí náà mo lérò pé ọ̀rọ̀ ò ní já mọ́ lórí wọ́n dárúkọ rẹ̀ ń bẹ̀ á lò bọ́n ṣe lò á ní sógbùfọ̀ rẹ̀ èèbò náà sọ á ti mú àwọn ajàfẹ́tọ̀ kan wá tán pariwo lé lórí ìjẹta àwọn tá a tún fẹ́ mú wá ìbáyìí àwọn náà ń pariwo lé lórí ni wípé gbogbo àwọn tí EFCC kó tán yí ọwọ́ wọn wò wọ́n dọ́dọ̀ tòun bóun tiẹ̀ sì jẹ́ ṣé kándídéètì ìjọba ni ẹ bá ń tẹ̀sí ilé agbára bá a bá dé ká mọ̀ dágbére nínú ìròyìn tòní. Nigerians were told the Port Harcourt refinery was finally working again. Adedapo Segun, then EVP of Downstream at NNPC Limited, proudly appeared on national TV, vowing that the central unit was ready. Port Harcourt refinery will start producing middle distillates to tank. Refined products had been shipped to Dubai and local marketers were lifting. Nigerians were made to believe that the global contractor Technimont was on the job. But just months later, the refinery collapsed, turned off, set for sale, over $2 billion squandered without a working refinery. While the EFCC is now investigating contractors and refinery executives, the man who oversaw it all, former NNPCL Treasurer Head, NNPCL Downstream Head, and now NNPCL Chief Financial Officer Adedapo Segun have not been suspended nor arrested or questioned. Instead, promoted to Chief Financial Officer of NNPCL. If he oversighted mismanagement of over $2 billion in a refinery project, questionable NNPCL retail OVH acquisition, what is he doing managing Nigeria's oil finances? Was the refinery shut down to be sold as scrap? Or did the project truly fail under his watch? Segun Dapo must be suspended, investigated, and held accountable for incompetence. This message is from the Center for Oil and Gas Sector Reform and Transparency. Ọ̀rọ̀ náà lẹ́tí rí yan ọ̀rọ̀ NNPC a sì ń dúró de 21 days tí wọ́n dá fún wọn ìyẹn àwọn kọ́mítì ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ asòfin tán ni wọ́n rí àwọn fin 210 trillion naira tí àwọn níbò ló ṣe rìn wọn àti ṣàlàyé ẹ̀ fáwọn bóyá wọlé náà wà rúpọ̀ tán fi mú gbogbo wọn tá fi ń gbọ́ ìròyìn pé wọ́n fẹ́ lé Báyọ̀ Ojúlárí ojúlásìbí lóòótọ́ ọ̀rẹ́ òdenu ó ló dífá fún ibi tá a fi àdàgbà ètò ọ̀rọ̀ sí lónìí oníyàn sí ọlọ́bẹ̀ sí o àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú yóò yá kò ní yẹ ẹlẹ̀ báyìí bá pín kókalẹ̀ kókakọ̀ ìmọ̀ràn yín náà sí kókó fún àyá nínú comment section èyí lẹ́ ní abala yẹn so ẹ sponsor ẹ̀ dáadáa ẹ kọ ìmọ̀ràn ẹ mọ̀ jòjú 5 lines lọ yóò yá kò ní yẹ ẹlẹ̀ I love you and I know you love me too. Ire tójú owó ń rí ire kàbìtì láàmú rí o ìbànújẹ́ ò ní délé wa bye for now.